Wow. I'm back again. Àjígbọ̀n ni yarí tó fà kékọ́rẹ́ táwọn ò ní tó kan náà lọ́rùn ìran aládé. Ó di dandan káwa pàápàá tẹ́rù ara wa pa kẹ́hìn sọ̀rọ̀ sókè làálàá wípé a ò ṣe mọ́. Ìwọ́de làmìlaka mẹ́kàrálì tó pọ̀ dẹ̀dẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Táwọn akọni wa, aṣáájú wa, òun tàwọn olórí ogun wa, generals wa gbogbo ló tán wámúwámú láti ṣáájú. Ó sì mọ kẹ́hìn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá di dandan. Pẹ̀lú àwọn àkọ́jọ́ká àlàkalẹ̀ ètò àti pèsè sílẹ̀. Tá ò lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn ṣèkí ṣáájú gbogbo tó wà láàrin wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti jọ wá. Ohun tá a fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí. Kẹ́kọ̀ọ́ náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Orí tó bá di gbẹgbẹgbẹ má gbé sẹ́kùlé mi ní o. Bákan náà fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun kan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Ẹ lè kàn sí wa látòrí www.yorubanationyouth.org fún àlàyé tàbí ìbéèrè síwájú. Ẹ lè pè tàbí kẹ́wàsá Prophet Ayọ̀délé Ológunlolúwa Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1-803-846-1116 tàbí Comrade Omiyo jẹ́ Homeland Yorùbá Nation Youth Leader lórí +234-717-3355 Yorùbá Nation no going back. Ìkéde ìdíje tí gbọ́yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá. They are systematically taking over Nigeria, and they want to make Nigeria into a Muslim caliphate. And the Fulani ethnic militia, the Muslim terrorists, go into Christian villages. They're not coming in with cattle. They're coming in on motorcycles with AK-47s and killing everything that moves, and then destroying and razing the entire village. And yelling Allahu Akbar while doing it. And it has nothing to do with climate change. These are nomadic herders that have 500-year-old view of cattle farming. Nigeria was 70% Christian. Amazing. Now it's 50-50. It's 50% Muslim, 50% Christian. Because they've been killing. Because they have been going back to their systematic jihad. Now, look, Islam has conquered every civilization it's touched since 640 AD through three methods of jihad. One, cultural jihad. We'll move in, we'll Yorùbá tó bá kọ́ lọ́lá tó kọ̀ níran kọ̀lọ̀rọ̀ sí ajínasẹ̀ tí ń jà wájú gan ni. Yarí tó fà kíkọ́rí táwọn ò ní tó kan náà lọ́rùn ìran aládé. Ó di dandan káwa pàápàá tẹ́rù ara wa pa kẹ́hìn sọ̀rọ̀ sókè làálàá wípé a ò ṣe mọ́. Ilé ìwọ́de làmìlaka mẹ́kàrálì tó pọ̀ dẹ̀dẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Táwọn akọni wa, aṣáájú wa, òun tàwọn olórí ogun wa, generals wa gbogbo ló tán wámúwámú láti ṣáájú. Ó sì mọ kẹ́hìn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá di dandan. Pẹ̀lú àwọn àkọ́jọ́ká àlàkalẹ̀ ètò àti pèsè sílẹ̀. Tá ò lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn ṣèkí ṣáájú gbogbo tó wà láàrin wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti jọ wá. Ohun tá a fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí. Kẹ́kọ̀ọ́ náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Orí tó bá di gbẹgbẹgbẹ má gbé sẹ́kùlé mi ní o. Bákan náà fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun kan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Ẹ lè kàn sí wa látòrí www.yorubanationyouth.org fún àlàyé tàbí ìbéèrè síwájú. Ẹ lè pè tàbí kẹ́wàsá Prophet Ayọ̀délé Ológunlolúwa Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1-803-846-1116 tàbí Comrade Omiyo jẹ́ Homeland Yorùbá Nation
youth leader lórí +234-703-717-3355 Yorùbá Nation no going back. Ìkéde ìdẹ́sẹ̀ tí gbọ́yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá. Mo kí wa lẹ́ẹ̀kan sí mo ní to catch up again as we do on our platform here on the Koikimedia network. Aago mẹ́jọ òun ni ó fẹ́ lù, and I hope as a lot of us continue to ask one of the biggest questions. Is it possible? When is it going to be happening? Will it ever happen? These are many questions many people ask all the time. But one thing is that one day it will happen, and when it eventually happens, history will be made. Are you going to be part of the history? That is the question that you should ask yourself. I want to be history. Ǹjẹ́ ìwọ náà fẹ́ wà lára history yẹn? And if you're going to be part of the history, what are you going to do? Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. You're Yoruba indigene. I want to talk to you all. And I want you to listen and accept what I'm about to say. I said they are already usurping you from your villages all over Yoruba State. In Ogun State, Osun State, Ondo State, Anambra State, even Anambra State, even the Igbo lands as well. People are already entering those places. And they're already overtaking you people in your various states. What we are saying right now, this is not about religion. Christian, Whether you're a Christian Muslim, or you're a Muslim, Yoruba, we are Yoruba traditional worshippers. This is time we must band together to fight for our father's land so that they don't overtake us in it. Don't let them use religion to take over our land. All those villages they've taken over in Ondo State, when they wanted to kill, they killed Christian and Muslim alike. They are fighting for the land, they are not fighting for religion. They are just coming through the lens of religion. But I'm telling you all Yoruba people, please be prepared. Nigerians at large, please be well prepared so that they don't take you away from your father's land. And calling out to the royalities in Yoruba land. The Oni of Ife, the Imperial Majesty. Kábíyèsí, we greet you, sir. Please talk about this. The new Aláàfin, please talk about this. All the kings in Ondo State. The kings in Lagos, Oyo, Osun, please talk about this. Because when the war overwhelms us, we will not be able to do anything about it. Personally, I'm ready for war. I told you the last time that you should fortify yourself. So people will say, why will a pastor utter that kind of statement? Please fortify yourself. Because when war comes, I will drop my Bible. I will go and fight for my father's land. When the Christianity came into Nigeria, 1842. It came in 1842. That was when it came in. And the first person to compile the Bible, his name is Williams. They killed him on the 6th, 1536. They burnt in. He was lynched. The person that compiled the Bible for us. So don't let us put religion into our culture or for fight for our father's land. I will fortify myself and I'll be a leader. And if you can fortify people, fortify them. We will fight that war. I will drop my Bible because of my father's land. Because the Bible says it. Hebrews 6 verse 1. Ṣé wọn náà máa dira àbókọ máa jókòó pé nǹkan kan ò ní ṣẹlẹ̀ tó bá wà lọ ṣẹlẹ̀ ńkọ́? There is no land called Nigeria. Okay. There is no language called Nigeria.
There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria have not sat down to agree if they want to be Nigeria. That's stable for now. Mokiwale Nkonsi Ekale, and welcome back. Too much savannah is too much for this country. For before you win, you go suffer. The savannah is too much. Please, make your find solution for this shit. It's too much. Gary, 2,000 naira. Since when my father called me, I've now buy 1,000 naira piece of Gary. They're selling it 2,000 naira now. It's too much. The savannah is too much. Even to the right, the Rika one right up to 1,200 naira. For what reason? It's too much to buy meat. Even the promoter don't rise up. Two fish for Chicago, 1,200 naira, 3 pieces of. Wow, what a time to be alive in this contraction. Please share the program and invite others to join as well. As you would say, Olu ti sú wa, eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, gàrí là ń mu sá èmi àtàwọn abí mi, àlè jẹ ráìsì mọ́, ẹ̀wà náà ti wọ́n, gàrí ọ̀gá ti di 1-2, ó ti sú mi, orílẹ̀-èdè ti sú mi, báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀, gbogbo àwọn tí wọ́n ní ọ̀la yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o. Ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ka àlera máa sùkú mọ́ ayé yín ò dáa ó ti sú wa o wọ́n bá wá nǹkan sí àti pọ́lítì ẹ rí pé orí mi ga ti pa ó ti sú wa o orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o ráìsì ti di àyìn gàrí ti wá ń kù mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò wọ́n bá wá nǹkan ṣe sí tá a bá tún wá bẹ́ẹ̀ rẹ̀ pọ̀ báyìí pọ̀ 580 680 700 là ń rà kí ló dé kí la ṣe. Àwa akórópè gbogbo ẹ̀pọ̀n náà máa gbóná lálẹ́ tá a máa fọmi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ọmọ lànà àní rí kankan epo náà ní ń pa lọ owó kúbíṣì àmọ́ mi wò rí san báyìí. That is the situation we found ourselves in Nigeria today. Why? What's up to be like this? Okay. That is the situation we found ourselves. Shegu Honorable, thank you for the super chat, and welcome to each and every one of you that have joined us again on the network Koikimedia, bringing the world closer to your doorstep. Very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962, there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years, called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. The former Oni spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened in 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914. And we are just tired. We are there for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations.
and we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development. Is the impediment to Yoruba development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at what we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Mo kí ẹ̀yin èèyàn wa ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan ṣe kálẹ̀ ẹ má bínú pé a sí ní the other studio because we are traveling every now and then. That means our studio continue to change as our traveling also entail. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko pé thank you so much and welcome back to our broadcast. As we continue to educate, we create awareness, and we tell our people nothing but the truth, whether they like it or not. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ akọni wa tí ẹ ń gbọ́ wa, torí we are all warriors. My name is OLAYOMI KOIKI, as you all know, and it's also my privilege to be having everyone back again in the broadcast. Thank you so much. Quite some few development after my last broadcast, especially when I have been now told that this particular stuff I was showing today, orúkọ tí mò ń pè kọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Professor Adebayo Akintoye. You don't want to miss this broadcast because Baba called me and said, níbo lẹ ti gbọ́rúkọ tẹ́ ń pè ní orí olókun? Kò ń ṣe orí olókun ló ń pè é. I will tell you more about that in just about a few minutes. Share the program, invite others to do so. Like I said, we are on transit, and that means we are on the go. And there might be quite a lot of noise at the background. Bear with me because we are still in transit. My name is OLAYOMI KOIKI, as you all know. And what we do here is discuss nothing more than why Yoruba needs now to leave Nigeria alone, because Nigeria is a terrible country. Nigeria, as some say, we're demarketing. Yes, it's a terrible country, and we don't want to have anything to do with Nigeria again. So please share the program, and let's kickstart with our anthem. Welcome back again.
Enini 12 May 2025, and a very good evening, Moki Bubomo Yoruba, Moki ni Ogun State, Moki ni Ṣàgámù, Moki ni Rẹ́mọ, Moki ni Ifọ̀, Moki ni Ọbalẹ́ndé, Moki ni Lẹ́kìtì, Moki ni Badagry, Moki ni Lẹ́pẹ́. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Kogi láti Òkun dé Ọ̀fà ní Kwara. Mo kí lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. A kú ìpalẹ̀mọ́. Kí ni ìpalẹ̀mọ́? Ìpalẹ̀mọ́ ẹ̀. Ìpalẹ̀mọ́ pé àjọṣe wa àti Nàìjíríà kò dán mọ́rán. A dẹ̀ ń béèrè fún ẹ̀tọ́ wa. A dẹ̀ fẹ́ wàhálà, a fẹ́ ìjà. A fẹ́ kẹ́nì kankan dà wá láàmú. Àmọ́ a mọ̀ pé it is not gonna be like that. Mo kẹ́yìn tẹ́tí darapọ̀ mọ́ wa. I don't want to strain too much in the comment, but every time tí bá fẹ́ wo ntẹ́kọ́, I will put on my glasses and I will probably see a little bit better. Ó dà pé glass yẹn gan ti dọ̀tí. So let's clean it up. Lákọ̀ọ́kọ́, after our broadcast that lasted quite about 4 hours, 30 minutes, I received a call from Professor Akitoye. See, noise background, the back board, I can drop it down a little bit. The bank bomb in the comment section. And you see, if I go a load MixLR, I'll see if it is possible, even though the laptop is in the luggage, because I want to transit. Koiki is always traveling in and out. So sometimes we have to have like a mobile studio. So right now, I'm not in the main studio. We are on a mobile studio. Mo kẹ́yìn èèyàn mi, mo kí gbogbo wa. Mo kẹ́yìn tẹ́ máa ń dúró pé kí ni wọ́n tún fẹ́ wá sọ. Bẹ́ẹ̀ ni, there's always a lot to say, especially in the contraction. DC man 1, 2, 3, good evening. Sheg Honorable, good evening. Mo kẹ́yìn ti Canada, mo kí America, mo kí United Kingdom. Ìlú tó kó gbogbo àpapọ̀. Miss the broadcast again. This is a very light broadcast. Moson, Ogumuyewa, Clement, Mokiyin, the sound is good. So it's okay. The background noise is not doing any bad to it. Bàbá mi Prophet Ilekun Ayọ̀, wọ́n ní Koiki, àwọn ń gbáradì ní church wa. Bishop Adesina has returned back to Yoruba land after he came to see me yesterday somewhere in Africa. Moki Bishop. I'm gonna open phone line because Bishop fẹ́ bá wa sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, but apparently the broadcast ended. Now, before we go, because the first 20 minutes of any broadcast is important. After 20 minutes, some people will just diffuse. Wọ́n ní orí olókun. Mo wá ní dádì kí ni wọ́n ń pè é, because ìta ń gbọ́ ní gbogbo ìgbà ní orí olókun, which is what I'm hearing. Even though pé ó ti ń jẹ díẹ̀, a máa ní káwọn designer wa kọ́ bá wa ṣe mí. Mo ní méjì, but ní méjì mi. When I was traveling down, I could not bring a lot. Mo dẹ̀ fi make sure pé mo di gbogbo oúnjẹ wa tí màá máa jẹ nígbà tí bá dé Africa. Mo ti gbà wípé Africa lóúnjẹ tó dá lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Bàbá ní in tí à ń pè ní orí olókun yẹn, German tó wá ní 1910. Mo ní a ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ kò fi wá ṣeré. Ẹ bá mi kí bàbá Akitoye. Mo ní a ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ kò fi wá ṣeré. A nílò òyìnbó kankan tó máa wá sọ ìkànlẹ̀ Yorùbá fún wa mọ́. Nígbà tá ti ní bàbá tó mọ gbogbo nǹkan tó dẹ̀ gbọ́dọ̀ sọ fún wa, ẹ̀mí ẹ̀ dẹ̀ máa gùn. Bàbá máa pé 120 torí bàbá ò níbi kankan tó ń lọ. Bàbá ló máa declare Yorùbá nation nígbà tásìkò bá tó. Àìtí ìmúdé tó torí gbogbo tẹ́fẹ́ gbọ́ nísìnyí pé ó ti sọ pé bàbá ló máa declare Yorùbá nation níjọba ẹ̀. Àwọn nǹkan ẹ máa ń ṣàǹwá in tí Koiki máa sọ tẹ́fẹ́ fi lọ́ọ̀kì platform yìí.
mo ní a ní bàbá kan bàbá ara tó mọ iyì ọmọ kò fi wá ṣeré bàbá ara tó mọ iyì ọmọ. Mo ní dádì orí wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ orí olókun. Wọ́n ní German tó wá ní 1910 as at 1910 ilẹ̀ Yorùbá ló ṣì ń pè bẹ̀ yẹn kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà 419 country. Mo á béèrè pé kí ni wọ́n ń pè é. Bàbá ní orí adé ni wọ́n ń pè é kò sí nǹkan tó ń jẹ́ orí olókun. Ẹ wo bó ṣe change narrative yẹn. Pé in tí mo wọ̀ yìí orí adé ni kò sí tó ń jẹ́ orí olókun. Mo ní ibo ní ọ̀rọ̀ olókun yẹn tí wá jáde tó fi ń pè ní orí olókun. Wọ́n ní ibi tí wọ́n ti ń ṣe àwọn sculpture yìí tó ń pè ní ọjà olókun market ní 1912 no sorry ní 12th century 13th century 14th century ni wọ́n ti ń produce sculpture yìí brass. Ọmọ tó ń pè ní 12th century màá ṣàlàyé fún ẹ níwọ̀nba tó ṣe yé mi. Bí a ti bishop bá pè wọlé àbáwọn ọ̀jọ̀gbọ́n wà á lè take wa back pé ṣé àwọn èèyàn àbẹ́ranko ló ń gbé nígbà yẹn tí wọ́n fi wá ní ká da igun tó ń pè ní ancestral home wa ká dá sílẹ̀ kí Nàìjíríà máa operate for the next 1000 years. Mo ò dẹ̀ fi ṣépè mo ò dẹ̀ fi sọ pé bomb bastard but logo wa nìyẹn ní bíbá. How can an Englishman that is 800 years ago ẹ ṣe gan àwọn tó mọ maths. Wọ́n ní Koiki 1912 is about 800 years ago. Ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn ṣé mo right? Mo kí ọpẹ́. Àwọn tí wọn kan wọ́n ti ra ticket èmi ò fún wọn lọ́wọ́ ticket o. Ó ní òun náà fẹ́ wà nínú rally. Mo sọ fún kó má travel but tí bá ní kó má travel á dàbí pé Koiki wíwọ́n náà lọ London but ìlú tó lọ òun náà tí mo bó ṣe ń lọ níbẹ̀ bá dúpẹ́ fọlọ́run ó ti ra ticket ó ń bọ̀ nílé fún rally. Warrior ni media tó ló jẹ́ warrior gidi àwọn dira dáadáa. Ẹ mọ̀ pé media náà gbọ́dọ̀ ní gbẹ̀tugbẹ̀tu lára má lọ dira. Mo kí gbogbo ẹni tẹ́ tí ń dira mò ń bọ̀ wá níbẹ̀ ẹ lọ máa dira. Bọ́ bá fún ẹ lọ́ṣẹ máa fi wẹ̀ bọ́ bá fún ẹ ní kankan máa lò ó. Kò sí kankan tó bàjẹ́ ju pé má jẹ́ kí èèwọ̀ tó sọ yẹn má jẹ́ kó bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ ká tó jáde. Jẹ́ kó sì wà lára ẹ ká máa fi jáde. Bàbá ní orí adé ni wọ́n ń pè é. German kan tó wá ní 1910 ṣé 1910 ni mo sọ? Yes. Is it 1910? Bí a kì í lọ wá pépà yẹn ibi tí mo kọ́ sí. Wọ́n lòun ló padà sí Germany nígbà tó wá ń dọkumẹ́ǹtì intora because ó ra díẹ̀ lọ òun ló wá pè ní orí olókun. Mo kí èèyàn wa Ìdòwú ẹni afẹ́ mo kí ẹ bá ń gbọ́ wọlé share button tí yóò ní bàjẹ́. Long live and the prosperity to Professor Adebanji Akintoye. Wọ́n ní that is my local government in Ọ̀ṣun. Ẹ ṣé gan ni bàbá mi Ọláyíwọlá tí yóò ní bàjẹ́ láíláí. Fúlàní ò ní jí yín gbé o. Torí ẹni tí Fúlàní bá jí gbé a máa wọ́wọ́ nísìn. So that is just on that. But bàbá wa ní wọ́n ti ń ṣe sculpture ní 19th century. Ẹ jẹ́ n san data mi in case bishop bá fẹ́ pè mí àbẹ́ tó bá fẹ́ pè tó bá mọ studio number. Kò sí nǹkan méjì tá à ń ṣe níbí bájú pé à ń fi ẹ̀mí wa sílẹ̀ pé kí ilẹ̀ Yorùbá à ń jẹ́ kí ẹ̀mí wa máa wà attached to Yorùbá more than Nigeria. A fẹ́ detach ẹ̀mí wa kúrò lára Nigeria torí Nigeria ìlú òfò ni ìlú janwe ni ìlú tí Britain create ni òun ni wọ́n ń pè ní Nigeria àwọn kan ní Nigeria. Nílùú òyìnbó júùsù la máa mú ní gbogbo ìgbà bọ̀ ní Áfíríkà omi liwà á máa mú òrùngbà á máa gbẹ́ kò dẹ̀ dá kórùngbà máa gbẹ̀yàn ó gbọ́dọ̀ ti ní omi yẹn kó máa mú púpọ̀ because of the weather.
mo kẹ́yìn èèyàn wa lẹ́ẹ̀kan sí mò ń bọ̀ ẹ jẹ́ ká sáré dé ọ̀dọ̀ bàbá wa olóyè ọmọ Adéyẹmọ. ẹ ti ń gbé pẹ̀lú wa adẹ̀bà yìí da yín àbáyíjà àṣekẹ́ jàmbá fún yín ọ̀rọ̀ ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yóò mọ̀ sí mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké ìkejì tún yọ ìbọn mi ìyẹn ti èyí ẹni bá wọnú fídíò yẹn tó ra fídíò wọn ó yin ìbọn yẹn sí ni ó yin kí tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́ ẹ bá gbọ́ fídíò rẹ̀ pé àbí bàbá yìí o àbí májíìkì ni bàbá yìí sọ ni Ìgbòho ní ó yìnbọn yẹn sí mi àmọ́ mo lọ́mọ lọ́wọ́ ṣé wọ́n lọ́ ìbọn mọ́ Fúlàní lọ́wọ́ Ìgbòho ṣá Ìgbòho bẹ́ni tó ń tíyàn bá ń wo múvì ẹ wo bólóyè ṣe sọ̀rọ̀ yẹn bẹ́ni tó lọ wo múvì ẹ mọ̀ pé tó bá dé museum bẹ́ẹ̀ni orí olókun doesn't exist but òyìnbó wá pè ní orí olókun. And that has been what we have been saying. In Timothy sọ for how many years nìyẹn? Bàbá ló ṣe correct mi pé no. Orí adé ni kò sí nǹkan tó ń jẹ́ orí olókun. Orí adé ni tẹ́ sọ yẹn. Mo ní wàhálà máa wá dé báyìí o. So nǹkan mélòó la lè change tá a bá ṣì wà nínú Nàìjíríà tá a bá gbìyànjú láti tètè gbéra ńlẹ̀. Because the more tá a bá ṣì takú sínú Nàìjíríà, the more ni wọ́n máa distort all this information tó jẹ́ kí a ti reverse. Wọ́n ti parọ́ fún wa since 1914. This is what Britain is good at. Destroyer ni Britain. Britain mọ̀ pé tẹ́ bá mọ̀ pé orí adé ló ń pè é. Tó bá mọ̀ pé culture ẹ̀ in tó dájú in táwọn gbé wá, it would have been the best. But wọ́n fi jẹ́ ká mọ gbogbo eléyìí. That is why we have said many times, trust England at your own whatever. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. As we see, do we need to exit Nigeria? Yes, mo kí ẹ ní gbogbo Lagos Island. Ẹ má bínú pé à ń jẹ data yín èyí tẹ́ wà nílé, it's quite expensive. Data wà expensive. Èyí tí ẹ bá lè máa gbọ́ wa tá a bá ṣe tán tẹ́ bá lè download it, that is fine. Èyí tẹ́ bá ń wò ní live, a mọ̀ lóore torí pé gbogbo yín kọ́ la lè fún ní owó tẹ́ máa fi máa ra internet data. So we are grateful to have Yoruba people at home in Yoruba land at the Losori Twitter space. Hopefully it will stable at the Economic láti connected. Mo kí bàbá wa Oladapo Ogunmola, when you say German Chancellor, the name, and you say Britain is a destroyer. Clarity. Is Britain not the one that destroy our culture and language? German ló change orúkọ. Britain ló create Nigeria. Tí Britain bá fi sílẹ̀ tá ń jẹ́ Yorùbá, a ti change narrative yẹn. Àti German, àti French, Portuguese, they were all fighting for this land tá ń pè ní Africa. Yes, Britain is a destroyer. Destroyer in the sense that wọ́n gbé ilẹ̀ yẹn, wọ́n gbé Nigeria lé lórí. But what I am saying is that from the discussion after tá ṣe program tán láàárọ̀ yìí, bàbá ní kò sí nǹkan tó ń jẹ́ orí olókun. German ló change orúkọ yẹn. Mo ní pé German ló change orúkọ wa sí Nàìjíríà, ẹ gbọ́ mi dáadáa. Èèyàn kan send VN sí mi, ó lóun ò tẹ́ gbọ́ pé ẹnìkan wà tó ń pè ní King Charles rí. That is what we are talking about, information. Ó nígbà tóun gbọ́ Koikimedia, tóun gbọ́ àwọn media tó kù, lòun ṣe ní understanding pé ibì kan wà tó ń pè ní United Kingdom tó jẹ́ pé àwọn ló so wá papọ̀. It's not something that they tell you in the primary school. Ṣé wọ́n sọ fún yín ní secondary school? Ṣé o kọ́ ilé ní university? Gbogbo ta ti kọ́ lórí gbogbo Yorùbá platform ta fi lọ ń gbọ́. Many of you gbọ́ kankan bẹ́ẹ̀ rí throughout your 4 years, 2 years, 3 years at the university or in the secondary school. Because wọ́n gba history kúrò lára tó jẹ́ ká mọ̀, and the reason history ò ṣe lè stable ni pé because we are still inside one Nigeria. Tó bá jẹ́ pé a ti dá dúró ni history
will be taught in Yoruba land, and you will know everything that I'm talking in the last whatever years you have been in existence. But the fact that many things that ṣe mọ̀ nísìn in the last 5 years, in the last 10 years, is due to the fact that the social media has been now able to communicate. I am live now. People are watching me in China. It was not like that during Baba Olowo era. Mo wà live nísìn, wọ́n ń gbọ́ mi ní Adó Èkìtì, wọ́n ń gbọ́ mi ní Ọ̀ṣun, wọ́n ń gbọ́ mi ní Africa country, wọ́n ń gbọ́ mi ní Morocco, wọ́n ń gbọ́ mi ní Italy. It was not like this many years back, and that is what makes it a game changer. Akí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí Yoruba nation now or never. It's either we have it now or we forget about it. And which one do you prefer? Èwo lẹ̀yin prefer? Do you want us to have a Yoruba nation now? Or you want us to forget it and continue to be called a fake country called Nigeria? Because Nigeria is a fake country. And Nigeria will never work. It does not matter how many things you say or what you hear. Triple DRS, thank you so much. This is the only platform where people learn. I learn a lot from many of you. Nítorí pé knowledge is something that is a continuous learning. And in the 5 years of this movement, we have all fought together, day and night, morning, afternoon, evening, back to back, not just on this platform, across every platform. Mo ṣe wo Àrólé Bàbá 1010. Ìtí Àrólé fi ṣe program, èmi ò tẹ̀ ní evidence, mo ò ní presentation yẹn. And that was a unique presentation. Àwọn 18 lọ vote. Go and watch Àrólé Bàbá 1010. 18 Yoruba people went to vote, and by the time they counted the vote, èèyàn méjì péré ni wọ́n sọ pé vote fẹ́ nìyẹn. Freedom for all, Abiodun George, mo kí ẹ brother mi ní Yoruba land. Ó dà ń pa àwọn èèyàn ọ̀gbọ́n tí mò ń sọ. Mo ní prógrámù Àrólé 1010, kẹ́kẹ́ cruise, mo kí ẹ, mo salute yín. Ó ṣe program that wọ́n vote níbì kan. 18 people decided to vote for one person. Ó máa wọlé kò ní wọlé, wọ́n vote fún. And eventually, nígbà tó máa ka ìbò yẹn, wọ́n léèyàn méjì péré ló vote. The question is, where are the remaining 16 people? This is why you cannot change any politician, you cannot change the criminal political system in Nigeria. When people say, go and vote, your vote does not count. And you know that, I know that. But why then are you pushing again that Yoruba people should forge ahead and contest for an election in 2027, knowing fully well that this election does not represent us as Yoruba people? Why are you pushing Yoruba people? Ẹ̀yin olóṣèlú, kí ló dé tẹ̀ ń push àwọn èèyàn wa pé kó tún wá lọ vote fún yín ní 2027? Èyí tí wọ́n ti ń vote láti many years now, since 1999, it has not brought anything more than pain and disaster for our people. And when people are now arguing that, but the country, is it not the same set of people that will be in that country? The question is, we will have the same set of people in Yoruba land, but we will not have the same of criminal people running the government of Yoruba land in the future of the Yoruba country. That is the difference. Ìyàtọ̀ tó máa wà níbẹ̀ nìyẹn. We will have Sanwo-Olu still in Yoruba land, but we will not tolerate a criminal Sanwo-Olu to represent us as our governor or as our politician in the future. Because it does not matter. In South Korea, their president has now been called after he declared a state of emergency, martial law. So don't let mo fẹ́ má sọ òyìnbó ní as much of this program tí mo fẹ́ ṣe lálẹ́. Torí àwọn program kan wà a máa sọ òyìnbó, àwọn kan wà mo fẹ́ direct ẹ̀ kó gbọ́ etí ẹ̀ dáadáa. Even tí Yorùbá mi ò bá dán mọ́rán, mo fẹ́ jẹ́ kó sì gbọ́, kó wọnú etí ẹ̀, kó wọnú etí ẹ̀, kó wọnú etí ẹ̀. Torí púpọ̀
a gbọ́dọ̀ bá yín yọ kúrò. Ọmọ tó ń pè ní cotton bud òun lélẹ́yìí. Àṣàkẹ́ ni wọ́n ti gún etí yín ẹ̀ fi gbọ́ràn. So èmi ni máa bẹ́ẹ̀ yọ gbogbo ìdọ̀tí etí ẹ tó ń pè ní Nàìjíríà, máa bẹ́ẹ̀ fàyọ. Àwa gbé ti ilẹ̀ Yorùbá, a máa gbé sínú ẹ̀ díẹ̀díẹ̀ torí púpọ̀ nù yín mọ tó ń pè ní Nàìjíríà. Disaster ní Nàìjíríà. Tó o bá ṣe disaster ni mọ̀mísí mi ò gbọ́dọ̀ sá lọ sí London ní 90s. In the 90s ni mọ̀mísí mi ti wà ní UK. Tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bó ṣe sọ fún wa, kò jẹ́ kí mọ̀mísí mi sá kúrò. Kó filẹ̀ Yorùbá sílẹ̀ tó ń pè Nàìjíríà, kó wá lọ máa gbé lókè òkun, kó lọ máa ṣiṣẹ́. Iṣẹ́ yẹn ló wá faṣẹ́ yẹn ó ń ṣe two shift. Ó faṣẹ́ ó kọ́kọ́ mú ẹ̀gbọ́n mi tó jápọ̀ bí wa, ó mú yẹn lọ London. Nígbà tó yá o tó di bí ọdún mélòó kan, ó tún tu owó jọ nítorí pé wọ́n ń jalè nílùú òyìnbó. Ìwọ tó bá jalè ọwọ́ ìjọba sì máa mú ẹ níjọ́ kan. Bọ̀ olè ni wọ́n ń jà ní Nàìjíríà ni ìyẹn kan ṣe máa dé níjọ́ kan, á kọ̀ di olówó gbàgà. Tẹ bá béèrè pé níbo ló ti rówó, wọ́n á ní shut up. Ọmọ Yorùbá tó fẹ́ rere fọ́mọ Yorùbá. Ìyẹn làwọn tó wà nílùú òyìnbó, iṣẹ́ ta bá ń ṣe yẹn la máa ń towó yẹn jọ. So nígbà tó towó jọ, wọ́n máa ń dá àwọn àjọ kan. Àwọn tó tẹ̀ wà lẹ́sítọ́sítù ọlọ́ọ̀bá ń ká àwọn yẹn, wọ́n mọ bó ṣe ń dá àwọn àjọ yẹn 200 èèyàn mẹ́wàá 500 nítorí wọ́n máa ń san owó tó dáa fún wọn. So wọ́n máa ń dájọ́. Àjọ yẹn lọ́ fi mú púpọ̀ nù yín wọ London wọ́n ti ní kí n má ṣe pé. Àjọ yẹn òun ni wọ́n ní kó fi bá wọn ralẹ̀, kó kọ́lé, tó gbẹ́sẹ̀ lé. Tó ní àǹtí mi send owó tó yìí. Mo dẹ̀ béèrè owó school lọ́wọ́ ẹ̀ níjọ́ yẹn kò fún mi lówó school. Àjọ ni. Àjọ yẹn dé làwọn bàbá wa ń ṣe láti ilẹ̀. Ẹ mọ àwọn bàbá alájọ, wọ́n máa wá sí shop, wá collect owó. Wọ́n wá destroy ilẹ̀ Yorùbá títí kan banking system wa. Wọ́n jẹ́ kí ó gbérí, wọ́n gbé fáwọn ọmọ Ìgbò. Wọ́n destroy banking system tí ọmọ Yorùbá set up tí a fi ń operate nínú Nàìjíríà. Wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n gbé fún Haúsá, wọ́n gbé fún Fúlàní, wọ́n dẹ̀ gbé fáwọn ọmọ Ìgbò. Àbí bó ṣe ṣẹlẹ̀ kọ́ nìyẹn. Ṣé wá rò pé ọmọ Ìgbò tó tọ́ gbé fún yẹn ó máa nífẹ̀ẹ́ àwọ̀? In tó jẹ́ kó jẹ́ economy base ilẹ̀ Yorùbá, wọ́n fàyà, wọ́n destroy ẹ̀. Ó wá di pé àti jẹun àti mú ó di gbàsígbòsì. Ẹni tó bá fún 50,000 báyìí, tó bá fún 10,000, a máa ṣe rábàbà fún ẹ. 50,000 yẹn ó jẹ́ kó jẹ́ 50 million naira tó jẹ́ ọmọ Yorùbá kọ̀ọ̀kan máa ní lákàùntẹ̀ tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́. But tá bá délẹ̀ Yorùbá tán lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, the ancestral land, ó nídìí láti máa tọrọ owó lọ́wọ́ anybody. Kí ló fẹ́ tọrọ owó fún? Nígbà tó bá ń ṣiṣẹ́ tó ń produce nǹkan kan, níbi tí mo jókòó sí yìí nísìn, oríṣiríṣi nǹkan ni mo lè fún yín as an example tó ń produce. Èyí tí mo fi nu gíláàsì mi nísìn, ara tó ń produce náà ni pépà lásán ni wọ́n kọ̀ gbọ́n kankan lé lórí sódà tó bá ti fi nu gíláàsì yẹn á clean ẹ̀ dáadáa. Ṣé sì nílẹ̀ Yorùbá ṣé a ní raw material tó fi ń ṣe glass? Ẹ dá mi lóhùn nítorí a ti gbọ́ olùwà gíláàsì rí níbo ló wà lẹ́ni ó ti lulẹ̀ bí àṣà bàbá Tinubu. Èmi ló kàn, ẹ lọ gbọ́ àròlé tẹ́ntẹ̀. Tinubu ó ní mo ti sin gbogbo yín tán. Ó ní eléyìí Dàpọ̀ eléyìí tí kò bá ń ṣèmi kò lè di gọ́fúnà. Wọ́n bí Tinubu tábà tó máa sọ̀rọ̀ statement bẹ́ẹ̀ nígbà tá a bá délẹ̀ Yorùbá because a fẹ́ system tó ń ṣiṣẹ́. A fẹ́ kéèyàn kan sọ pé èmi lèmi sọ ẹ́ dèèyàn báyìí. Tìbí kan tí gbogbo yín fi ń lọ́ọ̀fù Tinubu nìyẹn. Òun ló sọ wọ́n dèèyàn báyìí, òun ló sọ wọ́n. No, ìlú ló máa sọ gbogbo wa dèèyàn. A ní dèèyàn kó sọ wá dèèyàn. Nígbà tí mo dé UK, mo ò nídìí MP mi kó sọ mí dèèyàn. Mo ò nídìí gọ́vnà mi kó sọ mí dèèyàn. System tó set up ló ní Koiki ṣó lè faṣẹ́, mo ní mo lè faṣẹ́. Irúṣẹ́ wo ló lè ṣe? Mo ní mo kàwé púpọ̀, ṣé mo lè ṣe kitchen porter? Nígbà tí mo ṣe kitchen porter, mo fi ra mọ́tò ní London. Mo fi tọ́jú ìyàwó, mo fi ń tọ́jú ọmọ. Ṣé wọ́n lè fi kitchen porter ṣó lè fi tọ́jú ọmọ àti ìyàwó nínú Nàìjíríà lénìí? Kitchen porter ni mo sọ o. Mo sọ pé wọ́n tó ń jalè ní báǹkì. Oníyàn kan mo forúkọ bò láṣìírí lára àwọn báǹkì yín ni nígbà tó jalè tán ó ra odindi ilé sí Amẹ́ríkà
ẹni tá a mọ̀ ní gbogbo yín mọ̀yàn tó jalè bẹ́ẹ̀ rí má máa sọ pé ó mọ̀ wọ́n òun ṣe mi ni mọ̀ wọ́n personally but ẹni tó mọ̀ wọ́n tó ṣàtúnṣe fún mi pé ẹ̀dá ẹ̀rí ó ṣàyẹ ó mọ bó ṣe ń lọ olè ajíbolè ó wá dé Amẹ́ríkà ó wá ń bùgá báyìí ó bùgá sáwọn tó ń faṣẹ́ tó yẹ pé tó bá ti lọ látàárọ̀ báyìí 12-hour shift owó mọ́gẹ́jì wọn báyìí ó ń pile up ní tó bá mísì 1 month tó tètè catch up wọn máa gbalẹ̀ mọ́ ẹ lọ́wọ́ ó lè tẹ́ni yẹn jà nínú báǹkì yín ṣé ń dárúkọ báǹkì yẹn gẹ̀ǹpù tí ẹ̀ ṣe bo láṣìírí ìkànnà àwọn báǹkì yẹn ni ó lè ló jà nínú báǹkì yẹn ó ra ilé eléyìí ń ṣe àwọn big people just small person nínú báǹkì ó mọ èèyàn bẹ́ẹ̀ náà náà má máa sọ pé ó mọ èèyàn bẹ́ẹ̀ ó lè mo kí ẹ Tony Aegis ó lè ajíbolè ó lè àwa máa wá dé wá máa béèrè pé tó bá wá fún yàn ní £10 àwa máa wo £10 yẹn wọ́tẹ̀ náà wà tá wà London à ń fún yàn ju 10,000 naira lọ no ṣé o mọ̀ pé 10,000 naira yẹn èèyàn bíi 20 la máa ń fún 10,000 níbí 10,000 lọ́hùn 10,000 níbí ìyá mi kan pè mí wọ́n náà láti delete nígbà tó fẹ́ send owó sí mi mo wá ní send it through lemfi wọ́n ní mo ti delete ẹ̀ mo ní ṣé kò sí mọ́ mi wọ́n náà ti send owó títí àwọn gbàgbé pé ìjọ kan wà àwọn gbọ́dọ̀ san car insurance àwọn. irú system tẹ fẹ́ nìyẹn system tó máa jí lóru ní Nàìjíríà tó máa dolówó lọ́sàn-án olè ṣé bọ́ ṣe ń ṣe ní China nìyẹn olè jalè ní China wọ́n máa gé orí ẹ jalè ní Saudi Arabia wá forí ẹ bẹ́ ògùn tí ó mọ̀ wọ́n ń bẹ́rí èèyàn sóògùn ní Saudi Arabia ó mọ̀ alájà tí máa ń sọ fún yín ó gbé ní Saudi Arabia for more than 20 years ọdún ẹ̀ wà níbí báyìí o tó bá fẹ́ kí n play ó ti dé sílẹ̀ Yorùbá ó ń kiri ọjà ta ni mọ̀ sí mi ní kí n má ṣe pé ẹ ṣáà jẹ́ kí n calm down 20 years ló bẹ́ẹ̀mi ṣe gbé ní 27 years ní UK kí wọ́n á dé kí wọ́n á kiri ṣèbí torí pé àwọn ìlú kan sàn jura wọn lọ ni. How can somebody live somewhere for 20 years kò ń ṣe pé wọ́n ṣògùn fún no system ò dánlé ni ó ti fowó ránṣẹ́ títí bọ́kọ ṣe ń jẹ owó lóyún ẹ fẹ́yàwó mi tiẹ̀ nígbà tó máa délé kò gbá kankan ó ní ẹ̀gbọ́n mi Kóìkì ó nífẹ̀ẹ́ mi tó àti olóyè Ìgbòho àwọn yẹn dúró fún rálì yìí àwọn yẹn dúró fún rálì pé tí rálì dé báyìí káwọn bọ́ sójú títì ìwọ sọ pé ò jáde má jáde wọ́n náà ń kiri ọjà nísìnyí kọ́ bá lè jẹun kọ́ má máa lọ gbé mọ̀ káwọn sọ̀rọ̀ àlùfàǹṣà níbí báyìí kọ́ má lọ máa gbé ìsàlẹ̀ sílẹ̀ káwọn ọkùnrin máa gbasi kọ́ máa fi gbowó dignity somebody that live mo ní Saudi Arabia yẹn àṣírí Saudi Arabia ò lè rí nítorí pé o kò lọ sí Mecca o lọ fún hajj o lọ fún umrah ọ̀rẹ́ mọ́mísí mi kan ti lọ rí tí dọ́kúmẹ́ǹtì wọn sọnù níbẹ̀ in tí ojú wọn rí after tí gbogbo àwọn tọ́jọ́ lọ ti padà sí London nítorí pé o máa ń take process kó tó lè issue biometric ẹ padà fún ẹ tó bá ti sọnù o máa ṣe sùúrù ni because gbọ́dọ̀ verify pé ṣé kò ń ṣe fraudulent people ní Nàìjíríà tó sọ pé èmi lélẹ́yìí gbogbo wa la mọ Olúwọlé náà àwa la mọ̀ nípa dọ́kúmẹ́ǹtì ìjọ àwa Yorùbá ni báwọn Ìgbò ṣe ń ṣe drug làwa náà ṣe dọ́kúmẹ́ǹtì oyè yín náà kí lẹ sọ Prophet Lekun Ayọ̀ wọ́n ní you are right someone close to me share 110K yesterday to 25 people so tó bá wá fún yàn kan ní gbogbo owó yẹn báwo làwọn 24 tó kù ṣe máa survive ṣé o mọ̀ pé ní tó bá fún ní 10,000 á tẹ̀sí gbádùn fúnjọ́ méjì ó lè padà wá níjọ́ kẹta o kó tún wẹ́lò míì lọ. mo kí brọ́dà mi Ṣẹ́gun mo kí Daniel Akínyẹmí mo kí bàbá mi Mojí Ìdòwú Akíntọ́lá mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín mo kí àwa Àjọkẹ́ Jésù gbogbo Ifọ̀ àmúlákà àwọn Ifọ̀ àwọn yẹn ní Kóìkì bàbá yóò tí announce mo ní kò tí announce bí kọ́ ni máa announce àwọn èèyàn prepare mo ní ẹ lọ máa bọ Ògún kẹ́ bọ Èṣù àtògùn méjèèjì yẹn tó jẹ́ ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀ nísìnyí o mo bá ọmọ àlè Yorùbá sọ̀rọ̀ mo bá Fúlàní sọ̀rọ̀ ọmọ ògidì Yorùbá máa bọ Èṣù kó dẹ̀ bọ Ògún
ká dẹ̀ fi tó kù sílẹ̀ fọlọ́run Jésù Kristi àtànábì Muhammad sallallahu alaihi wasallam. Mo kí ẹ brọ́dà mi Adéníyì. A ní ìrìn àjò Yorùbá nation bẹ́ẹ̀ ni international títí ITT MKO Abiola ó lè àwọn Fúlàní padà pa náà ni kò ń ṣọ́ MKO Abiola criminal olè ó padà pa náà ni ó náwó sí gbogbo northern part of Nigeria farm tó nílé ní àìmọye hectares wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́ wọ́n bí àwọn ọmọ Abiola dá kọ́ lọ sí north kọ́ lọ máa jà fún bàbá wọn pé bàbá wọn ní ilẹ̀ níbẹ̀ wàá bẹ́ orí wọn sóògùn lọ́hùn ni àwọn náà ti ya mọ̀ gbogbo tí bàbá wọn ní north wọ́n ya yáfẹ́ fún wọn lọ́hùn gbogbo ìdààmú tí Tinubu ń ṣe nísìnyí tó lọ ń ṣe sí north òun àtọmọ ẹ̀ wàá padà pa wọ́n náà nítorí pé northern Fúlàní bàbá wèrè ni wọ́n dáràn ni wọ́n. Mo kí ìyá mi Adébímpé Adéfìsáyọ̀ mo níbí báyìí láti máa kọ́ ọgbọ́n gbọ́ ilé tí mo fẹ́ sọ ìjáre jẹ́ mú ẹ débẹ̀. Mo kí ìyá wa tí ìdáhùn bẹ́ẹ̀ wọ́n yìnbọn sí nílẹ̀. wọ́n yè olóyè wọ́n yìnbọn sí àbí olóyè wa náà ń lọ́bọ̀ ọmọ lọ́wọ́ ṣé wọ́n náà lè lọ́bọ̀ ọmọ Fúlàní lọ́wọ́ ó máa ṣiṣẹ́ débẹ̀ ni. Òkè tí Fúlàní bá pàdé ẹ nísìn tó bá pàdé ẹ lọ́nà tẹ́ bá jọ pàdé ṣó lè sọ fún Fúlàní kó mú ìbọn ọwọ́ ẹ̀ wá fún ẹ ṣó lè command Fúlàní pé ìbọn ọwọ́ ẹ̀ yà gbélẹ̀ jókòó síbẹ̀ yẹn. Àwọn ọba gan ní gbẹ̀tùgbẹ̀tù mọ́ wọ́n pa ọba 3 ní ilẹ̀ Yorùbá ṣé ọba yẹn wọ̀nà ní wọ̀nà pé sọ́nà dalé ní tó ìyàn máa ṣẹ́kọ̀nà ìyàn máa ṣẹ́kọ̀nà. Wọ́n sẹ́ndì fídíò kan sí mi mo ti gbọ́ arákùnrin yẹn rí bọ́jọ́ tó kọ́kọ́ ṣe fídíò ẹ̀ bígbà tó ń fi lárúbáwá sọ̀rọ̀ ni láti Saudi Arabia ẹgbọ́n tó sọ nísìn pẹ̀lú òyìnbó farabalẹ̀ kó gbọ́. Assalamu alaikum, hello ladies and gentlemen. Wa alaikum salam. With Nigerians. And that's Allah. Mo ń bọ̀ ní sùúrù. Mo fẹ́ jẹ́ ká gbọ́n tó ń sọ dáadáa. Máa délẹ̀ lórí. Torí wọ́n tó náà ní délẹ̀ lórí yẹn, ìwọ lò ní báwa débẹ̀. Torí àwa máa délẹ̀ lórí. Ìwọ tó òfin jẹ́ kí ilẹ̀ lórí yẹn wá sí ìwọ lò ní báwa débẹ̀. Torí àwa máa délẹ̀ lórí lágbára àwọn tó láyé tó lọ́run. A ní dákẹ́, a máa lu irin yẹn títí, a máa lù ú. Sàlámà lékun èèyàn wa plan B ọ̀nà àbínú. Mo like soundtrack. Ẹ jẹ́ àlọ́sọ́dọ̀ Bishop Adesina, our money man, our financial ìyá mi Sherifat Àgbàbí Àkàmọ́kí. Bishop ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Ẹkú iṣẹ́ takuntakun. Ètò nìyẹn. Koiki, thank you. Ẹ má kí n sọ gbogbo ń tẹ fún mi lánàá torí ẹ fún mi láwọn nǹkan tó pọ̀ gan àwọn oúnjẹ kan wà tẹ́ jẹ Bishop gbé mi débẹ̀ Bishop Adesina ẹ má ká sọ yẹn mo ṣe ń gbádùn àwọn kankan tí mo gbé wálé ẹ mọ̀ fáwọn àjẹbọ máa ń dẹrù wálé ni mo make sure pé mo gba nylon bag lọ́wọ́ Bishop tí wọn náà bá lọ pàtí Nàìjíríà ṣé ò mú nylon bag dání tó wojú mi tó máa di àmàlà tó máa di gbogbo ẹ̀ sílẹ̀ èmi náà dín nǹkan lọ́lé ẹgbẹ́ òsókè Bishop. Káwọn èèyàn wa nílé ẹ̀ máa jáde díẹ̀díẹ̀ kọ́ máa jáde irú bẹ̀nẹ̀ yẹn ojú títì wọn ibi tọ́kadà ń gbà yàtọ̀ síbi tí mọ́tò ń gbà ètò everywhere. Bishop ẹ ti fẹ́ gbé mi débẹ̀ o Bishop ẹ máa sọ̀rọ̀ lọ mo fẹ́ lọ mú kọ̀ọ̀kan wá intent sọ yẹn ẹ mọ̀ pé mi náà ti wà mo gbọ́dọ̀ lọ sí African country kí n wà civilized àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ mò ń bọ̀ mo fẹ́ mú kọ̀ọ̀kan wá. Bí o jẹ́ lówó gun aeroplane lọ Amẹ́ríkà ọ̀ lọ Europe wá owó mọ́tò kọjá bọ́dà tiẹ̀ lọ́jọ́ kan ọjọ́ méjì ní Benin kó padà wọ Nàìjíríà ọpọlọ ẹ máa change wàá mọ̀ pé inú òṣì inú ìyàlẹ̀ wà níbi oko ẹrú lẹ wà you are not exposed at all ṣebí Yorùbá ni wọ́n ní Benin yẹn Yorùbá ni wọ́n ìfàdí fàgbà àwọn tó kó wọn lẹ́rú French ni àwọn ń sọ àwa ń sọ òyìnbó ọ Yorùbá ni wọ́n tẹ bá sọ Yorùbá wọn sọ Yorùbá sí padà ọmọ Yorùbá ni wọ́n.
but ọba English ni wọn ò gbọ́ díẹ̀ but French làwọn sọ. But ọpọlọ wọn ò wọn they are not corrupt. Wọ́n tò ìlú wọn. Economy wọn ó ti wá tún níláárí ju economy Nàìjíríà lọ. Ọmọ bẹ̀rẹ̀ ègún mélòó lẹ fẹ́ kó wá máa ṣe houseboy fún yín ní náà fún lè wá bí láéláé. Àbí kẹ́yìn àwọn èèyàn wa gan ló wá lárí lọ lọ fàṣẹ kọ́ lè sẹ́fà wọ náírà padà. Bishop Adesina wọ́n ti ní lárí. Ṣé Bishop ń bọ̀ mi? Ẹ̀yin lè má rí mi bí ọ̀tẹ̀ bá ní another phone. Èyí náà wọ́n rò pé mo gbọ́dọ̀ débẹ̀ o ní bá lọ ra èyí tí máa gbé sórí apò tí máa gbé sórí torí mo like ọ̀kadà gan abẹ́rẹ́ báyìí. Bí ẹ jago má jago tó lórí ọ̀kadà. Má dé tó bá wà ní tó bá dé Benin Republic ikú pa ẹ́ ọlọ́pàá máa mú ẹ délé. Ọlọ́pàá lẹ́jọ́ máa délé. Ọlọ́pàá and you know funny thing ọlọ́pàá tó máa mú kò gbé bọ́dá ní o. O ní ìdásí sá lọ. Kò síbi tó sá lọ. I mean so organized. Now wèrè kan láàárọ̀ yìí tó ní òun gánjà Yorùbá. Tó ní wọ́n di mákẹ́tì ìlú bàbá ọmọ Fúlàní. Ọ̀nà di mákẹ́tì Yorùbá, ọ̀nà di mákẹ́tì Nàìjíríà. Ok, ṣé ta ló fẹ́ mákẹ́tì Nàìjíríà mú báyìí? Because now ọ̀rọ̀ lásán lẹ́sìn, is it a lie? It's not a lie. Why are these people living in lie and denial? Their life is falsehood. Their root is falsehood. Okay, Nigeria, full Benin, but they have constant light. They regulate that light. But Nigeria don't want no. Okay, are we demarketing Nigeria for that truth? Nínú Nàìjíríà wà báyìí kò sí nọ́mbìbà láti ìgbà tí mo ti dé we are on gel láti ìgbà tí mo ti dé for no reason and they will come and give you bills to pay for darkness. And we are saying that and a madman is the one that will say we are demarketing Nigeria for saying that. There is something pathetically wrong with Nigeria system, Nigeria politicians, and people defending Nigeria. Something pathetically wrong with them. Something pathetically wrong. Nígbà tí mo á wá ìdí kí ni ìtumọ̀ ganja Yorùbá tó sọ ganja when I research was ganja torí mo kọ́kọ́ ń ro olórí burúkú ló ń bá Koiki fà lórí ó gbé Koiki dìde lórí ṣó tí Koiki sọ̀rọ̀ báyìí. Ní túmọ̀ ganja ni ganja means senseless. Wow. So when he say his name is Ganja Yoruba, he say senseless Yoruba. That's his name. That's what he's trying to portray. So he's not a Yoruba ọmọ Fúlàní ni. Wow. Because any Yoruba doesn't think ọmọ Fúlàní. So that's what he's saying. Senseless Yoruba. That's his name. Ganja Yoruba. That's the reason tẹ́ bá rí àwọn tó fa igbó tó fa cannabis rí pé wọ́n máa become senseless. Wọ́n máa become senseless. So tọ́ba àwọn míì tọ́ba fẹ́ fẹ́ ló pé wọ́n ní ganja ó ti fa ganja senseless. That's the meaning. That's the meaning. So ọmọ Fúlàní ni ìlú bàbá ẹ̀ ni wọ́n dì market. Láti fòtájà lọ. Ó náà ń dì market in Nigeria. I can't understand that. They are ń dì market in Nigeria. Ṣé Nigeria ṣé country ní Nigeria tá ń dì market? Ta ló wá fẹ́ market ẹ̀ fún báyìí? Pẹ̀lú irọ́ yẹn ta ló fẹ́ market? Ṣé wọn gbogbo fraudulent kìíní tó ń ṣe kiri tí media ti gbé káàkiri? Is it a lie? Ṣé à ń parọ́ mọ́ Nàìjíríà? Is it a lie? Ṣé à ń parọ́ mọ́ Nàìjíríà? Is it a lie? So there is something pathetically wrong with them. There is something pathetically wrong. We have mad people in public office in Nigeria, and that madness has spread over the people that are eating from them. You know, madness is toxic.
It's thirdly, wèrè máa ràn tó bá gbé ọmọ di wèrè tó bá tọ́jú ọmọ yẹn fóṣù mẹ́fà ọmọ yẹn máa bẹ̀rẹ̀ sí behave like wèrè kò lè gbádùn mọ́ títí tẹ bá gbé kúrò tẹ máa fi train ẹ̀ dàgbà ó máa ní characteristics yẹn ó máa jàjẹ́ sometimes ọmọ yẹn ò yá wèrè o ẹni tó tọ́jú ẹ̀ wèrè ni. It's part of law in psychology. It's not psychoanalysis. Psychoanalysis theory is a theory of influence. There are two ways in which you get internalized. You can get internalized through influence, and that is the one I talked about. And the second one, you can get internalized through genetic heritage. So, o lè dá ìfun ìyá ẹ jẹ láti ara wípé láti inú ẹ̀jẹ̀ wípé òun ló bí ẹ o tún lè dá ìfun ìyá ẹ jẹ láti wípé òun ló tọ́ ẹ tí o bá ń ṣe òun ló bí ẹ tó bá tọ́ ẹ o lè dá ìfun ẹ jẹ wípé òun ló tọ́ ẹ ó máa influence ẹ o tún lè dá ìfun ìyá ẹ jẹ láti wípé òun ló bí ẹ láti inú ẹ̀jẹ̀ fún wípé that is so it's called psychoanalysis theorem. Two type of theorem of psychoanalysis. Okay. So àwọn tó ń jẹ lábẹ́ Nigeria will behave as much as people ruling Nigeria. It's normal. Okay. So Baba Ganja kí lorúkọ ẹ̀ yẹn ara àwọn tó ń jẹ lábẹ́ Nigeria nìyẹn so kò ní ṣòro láti mọ̀. Pé wọ́n dì mákẹ́tì ìlú irọ́ ìlú bàbá ẹ̀. Bishop. Let me give other people to talk. Thank you so much. That is Bishop Adesina. Ẹ̀yin náà lè pè wọlé brother mi Olúbùnmi Ọlọ́run bá ń fi ṣe ìṣe. Many of you don't know me, but at least mo dúpẹ́ pé prior to started this, I was not somebody that was not accessible to people. One of those that had access to me sometime, I believe, between 2015 or thereabouts, or before 2018, brother me, Adewale Olúbùnmi, àjọ pàdé ní àdúgbò kan l'Ékòó, just like many people that I was able to engage before we started this campaign for Yoruba. Why did we start the campaign? Saleni tó lè explain kí ni reason that she start the campaign Yoruba Nation that she tẹ̀lé Baba Akintoye. But before we do that, because Bishop pè lẹ́ẹ̀kan a fẹ́ gbọ́n kankan lẹ́ẹ̀kan prior before Bishop made the call. Mo fẹ́ ká padà ká lọ gbọ́ video yẹn. This man did one video before. So many of you might recognize his face. As you can see in the phone, he had a video that he talked about God in Arabic. God, please divide Nigeria. God, Ya Allah, Ya Allah. Moke Baba Saliu, Baba Tunde, Mr. Bamidele Muhammad, Mokiawa Ayi Babawa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, Mr. John David, Moki gbogbo àwọn èèyàn wa, Mr. Yóò tí mo kí yín. Ẹ rántí pé arákùnrin, you must have seen a video of him before, tó ń sọ Arabic. A ṣe láti wá àwọn èèyàn tó bá wa translate it. What he was saying then was, God, please divide Nigeria. He has done another video again. And this time around, he decided to speak in English. This is not an AI video. Because artificial intelligence, that means somebody can do a write-up. What is jẹ́ kí write-up yẹn kó convert ẹ̀ sí video. Mo kí ìyàwó Adébímpé Adéfìsáyọ̀, Taofik Ọlátúnjí Lawal, mo fi tọ̀wọ̀tọ̀ mo fi dárúkọ yín. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìlá Ọ̀ràngún. Mo kí wa ní gbogbo ibi tí a bá wà across every part of Yoruba land. Fulani will snatch the land tí a bá
refused to defend the land. Eshegon, Mr. Dewale, I was simply because wonders Fulani, the non-indigenous, want to snatch our land because the land is a beautiful land, is a prosperous land, is a land that gives us everything. Let's listen to this man. Only Allah share Nigeria into 4 parts: Oduduwa, Hausa, Biafra, Ijaw. But some Nigerians do not want to fẹ́ kí Nigeria kó pín. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò ń ṣe pé wọ́n ń jẹ nínú Nigeria, but wọ́n kàn like bí Nigeria ṣe wà yẹn kó wà bó ṣe wà. Wọ́n rí kankan tó ń ṣe Nigeria. Hello, ladies and gentlemen. I'm talking with Nigerians. I asked Allah. I said Allah to share Nigeria into 4. Allah share Nigeria into 4. Let's everybody relax. We don't have any time till we are killing everybody. If having that what happened in Edo State, if it happened in northern Nigeria, if it happened that they kill Igbo people or they kill any southerner, the story will be different. The story will be different. You know, Igbo people with propaganda. Small time they say Muslims are killing Christians. It happened that it happened in the north side. I have one of my previous video that I said about that it can't happen real. You understand? So we don't want any issue. May Allah, I say God, may God share Nigeria into 4 parts. May you give your Biafra 5 plot of your land. You carry JJ, go. We don't get issue with you. Niger Delta, you get oil, get resources. May God give you your own creek. Carry your creek, go. JJ, no fight. Yoruba people, Allah don't give you blessing of sea. You have seed up, you have resources. Carry your resources, alhamdulillah, carry them, JJJ, go without sharing of blood. Very simple. We are deceiving ourselves every time, one Nigerians, but we are not one for our. A statement here. We are deceiving ourselves by calling ourselves one Nigeria. Some people now they're watching, but their prayer is that intanse ikonibosi. So even when they understand, one more that you pay, there is nothing called one Nigeria. Mo kí bàbá wa Ọládùnní orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Mo kí ìyá mi Afọláṣadé Deborah tí mo fi tọ̀wọ̀tọ̀rọ̀ dárúkọ Ọlágúnjú. Jẹ́ ń bá mi kí ìyá mi gbogbo àwọn ìyá wa dáadáa, ìyá wa Comfort Ọlágúnjú. Mo kí ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà. Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì wa tí ó tójọ́ mẹ́ta tá ti gbúrò wọn. Just like many people get tired and fed up. Ọ̀pọ̀lọpọ̀ yẹn wà tired and fed up during the course that the direction that the movement was going, they were confused. They were not sure, especially nígbà tí Janwe Kùkùté, ẹ mọ̀ Kùkùté yẹn, ẹ mọ̀ Kùkùté. Mo ń try láti rántí bó ṣe máa ń gbé ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀. Ẹ mọ̀ pé tíyàn bá rántí nǹkan pé ẹrú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. According to the time, èmi lọ́lọ́run fún bàbá dìbọ́nkà àti gba orílẹ̀-èdè wa, ẹ máa jó ẹ máa yọ̀. Mo fi dárúkọ ẹ̀ ní Jesus is Lord. Ó jẹ́ pé mo mọ orúkọ ẹ̀. Ẹ máa jó ẹ máa yọ̀, a ti wà lórílẹ̀-èdè wa. Èmi lọ́lọ́run fún Aziz Shakiru mo kí ẹ. Bá ṣe ń sọ̀rọ̀ títí di wákàtí a sì láwọn tó ń tẹ̀lé. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n kọ̀ gbódà nígbà kí ló ń pa Múdàṣírù lẹ́rìn. Ìyá wèrè mo kí ní Abidjan. Ìyá 2x2 bá ṣa sísítà mi ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ó fẹ́ fún lọ́rùn pa torí pé ó fún ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní wàhálà ṣe pọ̀, ìyẹn náà wá fún lọ́rùn dáadáa, kò fi lọ́rùn lẹ̀. Ìyá wèrè Kùkùté 2x2. Mo ò mọ bí ọpọlọ àwọn èèyàn ṣe yòrò. Ìyá yẹn ló mú gbogbo ìrìn àjò
ó dá síbì kan bọ̀ ọlọ́run ò bàrìn àjò yẹn jẹ́ nígbà tí bàbá Akíntóyè tó ní ẹ fi sílẹ̀ tí ó náà lọ́lọ́run fún ẹ̀yẹ fi sílẹ̀ ẹjẹ́ a máa bá rìn àjò yẹn lọ so mo kí ìyàwó yẹn mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ti dùnyàn nú lẹ́ni kò ń ṣèmi lẹ dùnú àwọn èèyàn máa rò pé bí a ta bá ní káwọ́ sọ̀pọ́ọ̀tì bí a ti máa jẹ ní mọ́mí wa yẹn lórí show ó ti pẹ́ tó ti bí àwọn ọ̀tẹ̀ ìgbọ́ program mọ́ nígbà tí gbogbo ẹ ti sún wọn understand gbogbo ẹ sún everybody it's understandable orí live show tá à ń ṣe lọ tí mo ní a fẹ́ ra fóònù fún yàn kan pé ká yọnu owó tó wà nílẹ̀ ìyá yẹn wá sọ fún mi pé àwọn èèyàn tẹ́ ń pè mí sí kọ́mẹ́ǹtì ẹni pé Mr. Koiki yàn kan béèrè lọ́wọ́ yín mo lè confirm pé wọ́n send 400,000 pé ká fi ra fóònù méjì àwọn èèyàn kan wà tí ẹ pé wọ́n wà ready but ó mọ direction tó ń lọ èmi kọ́ lọ fún lówó yẹn mo rẹ̀ ti dun ìkànnà àwọn tó jẹ́ staff wa 200,000 mo ti send ẹ̀ sí ó ti ra fóònù yẹn mo rẹ̀ ti share receipt fóònù even though pé wọ́n béèrè lọ́wọ́ mi yáyàn béèrè lọ́wọ́ mi àti fídíò ẹni yẹn èmi kí mo bébí fóònù ṣe gbogbo ètò wà lọ́wọ́ mi mo ti lò tán mo ní ìyà kan ló ń jẹ èmi ẹ̀yin tí ẹ wà in danger ní kájọ gbara wa sílẹ̀ èèyàn mélòó la fẹ́ ra fóònù fún but tá a bá wà ní country tó ń ṣiṣẹ́ wàá lọ ṣiṣẹ́ wo fóònù tí mò ń lò yìí òun ni èyí tí mo fi ń ṣe Facebook Koikimedia every month ni mò ń san repayment as a contract phone ní London the last bill tó send sí ni £42 sí ni ó mọ̀ pé tó bá send owó wọ́n fẹ́ yọ owó l'account àwọn tó wà ní UK ló lè understand because ẹ̀yin ò ṣe direct debit ní Nàìjíríà àbẹ́ máa ń ṣe direct debit tó bá dénú àkáǹtì yẹn tó bá báwó ń bẹ̀ èyí tẹ́ wà ní UK kí ló máa ṣẹlẹ̀ wọ́n dénú àkáǹtì yẹn ní last month wọ́n báwó ń bẹ̀ ó ta padà mo ṣẹ̀ wá san owó yẹn later ní £42 but I have a good phone that I'm using phone 1 2 3 4 5 6 7 mẹ́fà ló wà lọ́wọ́ mi bí ṣe ń ṣe program báyìí eléyìí la fi ń gba call gbogbo ìtókù a fi ń ṣe program látara pé mò ń ṣiṣẹ́ ni mo ṣe lè gba fóònù ní London gbogbo èèyàn náà ló lè gbà ẹ̀yin náà máa ń gba easy byte àbí bẹ́ẹ̀ kọ́ kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé àwọn ọmọ Yorùbá tó wà níta rẹ́dì láti ṣe ẹ̀tọ́ kírìn àjò yìí lè lọ síwájú but ọ̀pọ̀lọpọ̀ tí à ń ṣe bọ̀ tí irú àwọn ìyá yẹn fẹ́ dàrú ó jẹ́ kó sú ẹlòmíì wọ́n náà wọ́n lè ṣe mọ́ so mo kí mọ́mì wa yẹn bọ́ tẹ̀sí lórí program mọ́ nísìnyí wọ́n nítorí kó ti pẹ́ gan táwọn ti gbọ́ program wọ́n náà wọ̀n dẹ̀ láì káwọn máa gbọ́ program káwọn èèyàn kàn máa pè ká lọ ṣe báyìí ká má lè tó ń ṣe gbogbo èèyàn ló lè ṣe but a dúpẹ́ fún wọn mo kàn ní kí n appreciate wọn ni so fún nǹkan tó kù ẹni tó máa lọ rà yẹn lọ́la àrírí ìṣòro fún ìyẹn tẹ̀ tún sọ̀rọ̀ pé òun fẹ́ fóònù kan mọ́ ní bọ́jẹ́tì tó fún wa leléyìí ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n tó àdìmọ́ ìtọ́ ti fún wa yẹn la máa lò ìtókù a máa bá ṣe lọ and we are helping people on the ground àwọn tó fẹ́ ṣe one or two things à ń release owó fún wọn kò ń ṣe owó tó pọ̀ 50,000 20,000 kọ́ máa fi ṣe àwọn iṣẹ́ tó fẹ́ ṣe lọ tó lè help wọn torí pé àní múra fún rálì tó ń bọ̀ yìí níwọ̀nba díẹ̀ tó kù yìí a máa múra lọ ni so mo kí ẹ̀yin tẹ́ wà lábẹ́òkúta má yẹ kẹ́ni kankan deceive brother mi ó ní Nigeria is finished I send something to your WhatsApp now mo nílé rí kọ fóònù yẹn náà la fi ṣe program ó dà mò ń bọ̀ ẹ jẹ́ kí n kọ̀ sáré jáde kí n sáré lọ kí n lọ check mò ń bọ̀ má yẹ kẹ́ni kankan fúnlẹ̀ pé Nàìjíríà máa dá o má yẹ kẹ́ni kankan fúnlẹ̀ Nàìjíríà ló máa dá gbọ́dọ̀ sẹ́ndẹ̀ sí kódà àáwò later kọ̀sọ́ mo láti refresh ẹ̀ so èmi kọ́ ni mo fẹ́ lo fóònù a sì dúpẹ́ pé àwa ṣe ní ìtawà ń lò lọ́wọ́lọ́wọ́ mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí now tẹ́yìn náà bá ń ṣiṣẹ́ tó wọ́n wọlé mo kíyà tó bí mi lọ́mọ wà lè ra fóònù fún rẹ so àwọn tó ń support
wọ́n sì trust wa ni ṣé wá rí ìwọ tó ń complain mo gbọ́ pé wọ́n náà tún complain nínú group yín kọ̀ọ̀kan brother mi kan send the voice note sí mi wọ́n ní ṣe gbọ́ yẹn títí rí Koiki nísìn ṣèbó náà wọ́n ní drone tẹ́lẹ̀ níbo ni drone ti tẹ́lẹ̀ wà kí ni problem tiẹ̀ ṣé wọ́n lo lówó ṣé owó ẹni ṣe báwọn tó lówó lọ trust the platform wọn lọ fi kólẹ̀ ṣé owó ẹni ọmọ àlè wọn sì ní dẹ́tì ní kí n má bóyín mọ́ tẹ́ bá ti gbọ́rọ̀ owó báyìí gbogbo program tí mò ń ṣe ẹ̀gbọ́n yẹn mọ́ Àṣàkẹ́ wọ́n ti gbé ti yín lọ owó yẹn nìkan ló ràn mọ́ yín lójú owó yẹn tẹ́ bá ti gbọ́wó yẹn bẹ́ẹ̀ ni a ṣì ní drone méjì ṣé drone tó ṣiṣẹ́ púpọ̀ ṣé drone ta ti ń lò láti bí ọdún 3 kò tó kára míì náà mo fi ń ṣe gẹ̀lẹ̀dẹ̀ ni ẹ túbọ̀ máa sunkún sábọ́ as long as the diaspora believes on this platform we will continue to perform miracle at least ẹni tó ṣàfún wa lówó orí evidence even though pé wọ́n ọ̀bẹ ní pé kí n fáwọn evidence ẹni tí mo fún ní fóònù yẹn kódà òun gan mọ̀ pé àdúpẹ́ fọlọ́run now mo fẹ́ ká padà tún gbọ́ fídíò ilé nǹkan sí mo wá fẹ́ jẹ́ ká ṣe analysis tí máa yí sọ ṣé lóòótọ́ ni pé Nàìjíríà kò wá unite kì í ṣe yọkan àti pé ṣó possible pé ká unite ẹ̀yin tẹ́ argue pé ká ṣì wà nínú Nàìjíríà ṣó possible pé a lè unite pẹ̀lú àwọn Igbo kátẹ́ kọ́kọ́ mú Igbo because Igbo fúnra rẹ̀ according to gbogbo wa àtẹ̀mí bàbá wàhálà làwọn náà jẹ́ fún wa èmi fẹ́ kí Biafra lọ mo prefer pé kí Biafra lọ than pé kí ilẹ̀ Igbo ṣì wà kájọ wà nínú Nàìjíríà because tí Biafra bá lọ tí Yorùbá bá lọ government to government wa a máa jọ ṣe òfin tí ó máa mú ọmọ Igbo tí ọmọ Igbo náà ìjọba wọn máa mú tiwa tí abájọ rófin bọ̀ ní Nàìjíríà nísìn kò sí òfin tẹ́fẹ́ fi de Igbo mọ́lẹ̀ and vice versa Igbo sọ fún wa pé ìjọ Monday wọ bí bàbá ẹ̀dá kò gba ọ̀dọ̀ wọn kọjá kódà gọ́vnà gan ń jáde níjọ Monday Àbújá ló máa ń sùn nítorí pé sit at home wà wọ́n dẹ̀ wà justified for calling sit at home because wọ́n náà wọ́n fẹ́ Nàìjíríà mọ́ ọdún oríṣiríṣi ti jáde èmi ò gbọ́ ni mo kàn gbọ́ kékeré kan mo wá pe brọ́dà mi mo kọ̀ rẹ́rìn wọ́n wà lábẹ́ ètò báyìí nísìn èlò láti gbà èlò lọ ti donate èyí tẹ́ ń ṣe fún wa àdúpẹ́ fẹ́yìn kò ní tán bẹ́ẹ̀ and we will not disappoint you mo kí àwa Ọmọ́táyọ̀ mo kí gbogbo ẹ̀ sisters mi a kú ọrọ̀ ajé mi even though bá mọ̀ pé ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá ó ń decline bàbá mi Adébísí Bòbóyè wọ́n ní orí adé not orí olókun they have destroyed our culture for àní bàbá Kítóyè ló pè mí wọ́n ní bo ni mo ti gbọ́ pé orí olókun ni wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ orí olókun bàbá mi Olúwa Káyọ̀dé Daniel ni it is not possible to unite ẹ má bínú mo tètè rí àwọn kọ́mẹ́ǹtì yẹn ìyàwó Deborah ni we cannot unite kí ló dé tá a lè unite why is it that mo fẹ́ sọ òyìnbó mo fẹ́ sọ Yorùbá nítorí àwọn ọmọ Yorùbá là ń bá sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí tá a bá fẹ́ ṣe èyí tá a máa bá àwọn ọmọ English sọ̀rọ̀ àwọn Europeans máa sọ English kí ló dé tí a lè unite ká dẹ̀ remain in one Nigeria kí ló dé ẹni tó bá fẹ́ pè wọlé ojú òpó wà ní ṣíṣí kí ló dé tí a lè unite nínú Nigeria mo kí àwa Rachel Olúwa bí ṣe your glasses yẹ sometimes reflection yẹn mo like it mo kí ìyàwó Rachel bàbá mi Balógun Ìdòwú mo kí ẹni tí bá dárúkọ ẹ má bínú bí a torí pé cross post mo lè má rí bàbá mi Mo JP bàbá dáadáa mo kẹ́yìn mọ́mì mi mo kí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní northern part of Nigeria mo kí wọn ní Kano aláwọn èèyàn wa tó wà ní Kano ní Sokoto ní Katsina
Shetima nìyẹn, one Nigeria restructure my foot. Ẹ ṣé gan ni Akeem Ajani on international media. Ṣé ká kọ́kọ́ gbé débi international media bí kí n parí ti ọ̀rọ̀ man tó sọ pé because sometimes when I bá ń ṣe program lọ ní kan bá ṣe rán mi létí ó bá ṣe wá sí mind mi ṣé kí n kọ́kọ́ gbé wọ international news ṣé ká lọ gbọ́ international news mo ti mú kankan wá nígbà tá a parí program yẹn for another 1 hour mo lọ ṣanra. I was doing a lot of things because I was also going to be traveling. One, because we are different language, different culture, so we are not the same. Okay, we cannot unite because we don't have nothing in common. Èdè mi yàtọ̀ sí èdè Igbo. Now, a máa padà wá sọ́dọ̀ arákùnrin tó ní kí wọ́n pín Nàìjíríà, but ẹ jẹ́ ká kọ́kọ́ dé international news tí mo ní ìròyìn ayọ̀ kan fún wa. Kí ni ìròyìn ayọ̀ náà? Bí ṣe tají báyìí níbi tí mo sùn sí lórí couch, mo ti sùn lọ, mo ti datọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ ni mo máa ń datọ́ lẹ́nu. Kò easy jí látago 5, mo ṣanra, mo ń tẹsẹ̀ dúró pé káwọn ọmọ Oòduà pè mí kọ́ mo fẹ́ lọ bẹ̀rẹ̀ program láàárọ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé mo mọ time tí àwọn máa pè mí tó bá ti wà lórí bus, London bus. Nígbà tí mo bá wọn sọ̀rọ̀ tán, ọkàn mi balẹ̀. Ìgbà yẹn la wá bẹ̀rẹ̀ program. But láàrin pé mo jókòó yẹn, nígbà yẹn mo release the audio 5 minutes. Doing a lot of things. Now, ẹ jẹ́ kí n gbé yín débì kan. So wíwà tí mo sùn tí mo máa ta. Báyìí bí a kì í yọ Facebook yẹn kúrò, ẹ jẹ́ uninstall ẹ̀. Òun náà ó máa ń suck a lot of 1.4 gig internal storage ní Facebook lásán lò. Mo dẹ̀ like fóònù because tó bá gba mọ́yàn lórí ó sì ń ṣiṣẹ́ lọ. Kò ń ṣe pé a lè ra fóònù míì, but I need fóònù míì fún ilé. Okay, staff mi ló dà kó ń pè mí. I saw you talking about the 2 drones. Here they are. Èyí tẹ́ ẹ̀ ń sọ pé kí ló dé ta ṣe ra drone mi, even though pé àwọn staff mi ti send ẹ̀ wá. Torí làákàyè yín bí ṣíkìnì ni. Àwọn diaspora ní ká lọ ra drone. Èyí tí tuntun sáré complain pé a ti tún bẹ̀rẹ̀ sí ń gbowó, Koiki ti ń gbowó. Owó yẹn ṣáà ni ó wà lẹ́mìí yín. Ẹja gbọ́n ti staff mi send wá. Ó yá ẹja jọ gbọ́. Yeah, so these are the 2 drones. This one we used it to carry la fi gbé flag ní Abẹ́òkúta níwájú ilé Abíọ́lá nígbà yẹn. And this is ẹ máa ti pẹ́ tó ń pè wá ṣe sùúrù. Ìrọ̀ máa ti pè mí ní sùúrù. Ẹ jẹ́ ká padà sẹ́yìn. Yeah, so these are the 2 drones. This one we used it to carry la fi gbé flag ní Abẹ́òkúta níwájú ilé Abíọ́lá nígbà yẹn. And this is another one, the small one. So the 2 are not functioning. One is having battery issue and the other one is not working actually. Kò ń ṣe pé drone yẹn wà available, but kò ṣiṣẹ́. Ṣàmàlọ́mà service yẹn ni. So mo kí ẹ̀yin yẹn wà lẹ́ẹ̀kan sí. So mo kí àwọn staff wa tán ṣiṣẹ́ takuntakun round the clock. Now, ẹ jẹ́ ká padà sí mo ti delete Facebook orí fóònù, so ó ti fún wa ní a bit of opportunity láti access WhatsApp. So ibi tí mo sùn sí bí ṣe tají báyìí, mo kàn gbọ́ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀mọ̀ kíyàn tẹ̀ jí lójú oorun, 3 calls ló wọlé. Ẹ̀yin tẹ́ fẹ́ ràwé bàbá Kítóyè ní Yoruba land, bàbá ti ní àwọn wọ́n ní 200 copies. So wọ́n máa fún mi ní nọ́mbà ẹni tó wà lọ́wọ́ ẹ̀. Tí nọ́mbà yẹn bá ti dọ́wọ́ mi,
ẹ̀yin tẹ́ ń pè mí tẹ́ ní ẹ fẹ́ rà á wọ́n máa surprise fún mi wọ́n surprise so màá lè gba details rẹ̀ fún yín ó yé yín nísìn. So bí ṣe tají lórí TV because èmi ń pa TV mi àti internet gbogbo ẹ̀ máa ń ṣiṣẹ́ news ẹ̀dẹ̀ mọ̀ pé program kan tó bá ṣe tán akọ automatically lọ sọ́nà ọ̀dà wọn ni so kò ṣe pé mi mo gbé sórí tí mo fẹ́ fi play fún yín nísìn ìgbà tí máa kọ gbọ́ mo kàn ń gbọ́ tí wọ́n sọ̀rọ̀ nípa Jamaica Britain colonization mo ní àbí mo gbọ́ dáadáa mo sáré increase volume interview màá play ìtàn jọ ń sọ òun àti ẹni tó ń interview ẹ̀ kí ẹ lè bá mọ̀ pé ìtẹ̀mí ń sọ láàárọ̀ nígbà tá a ṣe program àti tá a ti ń sọ bọ̀ láti jọ́ ẹ̀ ó sì wà on the same path. Ẹ jẹ́ lọ mú fídíò yẹn wá. He spoke at a long length of about close to 4 minutes. Gbogbo tó dẹ̀ ń sọ ó dá lórí àwọn tí wọ́n understand in táwọn òyìnbó ṣe fún wa. Màá jẹ́ kẹ́ gbọ́ nísìn. English náà ló fi sọ̀rọ̀ but gbogbo àná la gbọ́ ṣúkúṣúkú díẹ̀díẹ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. I just pray again refresh YouTube mi. Ó gbọ́dọ̀ wà nínú history yẹn. Kódà pé mo tẹ̀ share gan sí mbọ̀. Ẹ wá ní understanding. So bí Koiki náà ṣe máa ń sọ yìí, bẹ́ẹ̀ náà ni àwọn kan náà ṣe máa ń. Okay, yes. Headline ni fídíò yẹn fáyìn tí ẹ bá fẹ́ lọ wá màá kọ́kọ́ fún yín ní headline ẹ̀ and mo ń bọ̀ máa padà sẹ́yìn kódà mo fẹ́ jẹ́ ká wo ìtọ́ fi ṣe picture Tom's ẹ̀ ó lè má show dáadáa but ó ní King Charles ló wà láàrin bọ̀bọ̀mọ Jamaica yẹn òun wà along the left then there was another person on the right but the title of the interview òun ni wọ́n pè ní Jamaica, Antigua, Barbuda may cut ties with British monarch and renew call for reparation for slavery. Ṣé mo sọ̀rọ̀ slave àbí mo sọ̀rọ̀ slave nínú program tí mo ṣe láàárọ̀? Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá wà lórí ètò yẹn àbẹ̀yin tẹ́ bá ti gbọ́ ẹ bá mi fi sínú comment section tí yàn ní bàjẹ́. Mo kíyà mi Ọmọbọ́láńlé Sàká wọ́n ti communicate pẹ̀lú àwọn tí wọ́n gbọ́dọ̀ bá sọ̀rọ̀ nígbà tá a bá máa jáde fún rally. Kódà mo ti wá lọ sínú email mi gbogbo àwọn coordinator pátápátá mo ti gbé sínú Microsoft Word mo ti save ẹ̀ sínú document so that ẹ bá ń pè mí èmi á lè tètè máa fún yín ẹ̀yin tẹ́ pè mí láti Ọ̀ṣun state mo ti fún yín náà àwọn coordinator ẹ kú iṣẹ́ takuntakun ẹ jẹ́ kí gbogbo wa ká máa mobilize so that you will not be alone nígbà tí bàbá bá ti ní ká jáde mobilization yẹn gangan ló matter nísìn nothing more nothing less. Mo kí Ẹyẹmí Fátókí báwo ni mo ṣe fẹ́ wà láfíríkà tó tún send owó pé kí n máa mu coffee kò ní bàjẹ́ fún ẹ láíláí. So èyí tí orí ń ta yín pé orí platform yìí wọ́n ń dáwó síbẹ̀ ìyẹn lẹ́ ń ṣọ́ ẹ túbọ̀ máa ṣọ́ but platform yìí jẹ́ platform tí ọ̀pọ̀lọpọ̀ yín máa learn máa wo owó tó ń dá sí bíbà yìí torí èmi nìkan kọ́ mo lówó yẹn gbogbo ọmọ Yorùbá ló ní bẹ́ẹ̀ ni ibi tí yàn bá ti ń ṣe ló ti ń jẹ náà ṣé tó bá send owó tí bá lè fún family mi ní 10,000 20,000 ṣó pọ̀ jù ṣé kò wèmí náà kémi náà mú 200,000 yẹn tó ní kí n fi ra fóònù kí n kó sápò mi ṣé ẹni ta ra fóònù fún nísìn ẹ̀yin mọṣẹ́ tó máa ṣe fún mi nígbà tá a bá jáde fún rally kí n máa sọ gbogbo ẹ̀ fún yín bomb bastard. Dennis mo kí ẹ mo sọ̀rọ̀ nípa slave trade àbí mo sọ̀rọ̀ ẹ̀ tí mo ní wọ́n kọ́ àwọn bàbá wa lẹ́rú tó ń jù wọ́n sínú omi tó ń fi wọ́n sínú alligator ọmọ tó ń pè alligator tó dàbí crocodile tẹ́bí bá ń pa àwọn yẹn wá mú odindi èèyàn wá jù sí wọn kó jẹ in táwọn òyìnbó yìí ṣe fún wa a lè forgive wọn a dẹ̀ lè forget but Britain sì dúró lórí pé kí Nàìjíríà kó má pín
mo kíyà tó bí mi lọ́mọ. Ẹ kálẹ́ bàbá mi Kọ́lá Adams, báwo lè ní? Mo kí ẹ Igwe Múyìwá. Àìmọye àwọn tó wà nínú ilé Alúwà kan ṣàdúrà, bàbá wa kan ní inú ilé Alúwà làwọn wà, ó mọ tán pè bẹ́ẹ̀, tí Mùsùlùmí bá wà nínú ilé Alúwà, wọ́n ń bẹ Ọlọ́run pé àníṣẹ́ ìrìn àjò ilẹ̀ Yorùbá má jẹ́ kó pẹ́, má jẹ́ kó mú ìtàjẹ̀ sílẹ̀ wá torí àfẹ́ wàhálà akọ̀fẹ́ lọ ní. Ọmọ Haúsá gan tó ṣe fídíò bí Fúlàní dẹ̀ ní ó ní share Nigeria to fall, kólúkálukú máa lọ a má tàjẹ̀ sílẹ̀. But mo fẹ́ gbé ẹ débẹ̀, title of this video lórí YouTube 22 minutes ni tá bá ṣe tán ẹ lè lọ wò, but a máa gbọ́ díẹ̀ nínú ẹ̀ kó lè bá mọ̀ pé àwọn Britain ti ṣe jàmbá tó pọ̀ for many thousand years ago. Jàmbá yẹn náà sì ní Nàìjíríà. So tí bá ń sọ pé wọ́n destroy wa, àwa náà máa destroy Nàìjíríà. Mo ò sọ pé a máa jó gbogbo nǹkan kan ni mo mean, mo ò ní a máa ju bomb, mo ò ní a máa pààyàn. Bó sórí structure yẹn a máa dàwó bí Jericho wall ṣe wálẹ̀. Benjamin Aduma tí ẹ̀gbọ́n mi dáadáa ní Germany, òun náà máa ń fowó ránṣẹ́ sí mi kẹ́lẹ́ bá mọ̀. Ó sì send owó sí mi nígbà tá a fi ṣe drone, ó dẹ̀ máa ń send owó sí mi ó nítorí àwọn ìyàwó mi ní London wọn nílé ná náírà, so ó máa ń send owó sí pounds, èèyàn máa lè. Owó yẹn gangan ló ṣàwà lójú yín. Mo kí ẹ dáadáa. Ìyá mi First Bank náà kí n dárúkọ ìyá yìí. Tó bá mọ tí ìyá yìí tó tọ́ fojú ẹ̀rí nínú bank tó ń pè ní First Bank yín yẹn tó fi rìtáyà tó fi wà lọ́dọ̀ àwọn ọmọ wọn nílùú kan tí mo fi dárúkọ, àwọn ló lè sọ. Má jẹ́ kẹ́ni kankan fúnlẹ̀ pé ilẹ̀ Yorùbá Nàìjíríà máa dá tó bá ṣòwò wà á rèrè jẹ. Ìrìn o Mọ́mísì ní ṣòwò ní Nàìjíríà ó rèrè jẹ lóòótọ́, bọ̀ nígbà tí dọ́là fẹ́ di 14 naira ó ya dànù ni. Mọ́mísì ní jápa bí wọn náà ṣe jápa, Mọ́mísì mi náà ti jápa bẹ́ẹ̀ rí. Ó gbọ́dọ̀ jápa kó tó wá mẹ́mi. Ẹ má yẹ kí n fi yẹn dá yín dúró. Mo ní the title of the mo sùn ni mo tají báyìí mo bá wọn lẹ́nu fídíò tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. It's not a live. Ó kàn play ààrẹ ni. Ẹ mọ̀ pé fídíò bá ṣe tán a máa replay ààrẹ, a máa gbé lọ sí different places because àfi tí bá fẹ́ sùn ni máa pa tẹlifíṣàn mi, mo máa ń tàn lẹ̀ ni. Torí báwa ṣe ń ṣe lábroad ni à ń pa TV àfi tó bá fẹ́ lọ sùn. Torí íńtánẹ́ẹ̀tì yẹn èmi ò lè jẹ́ kó jẹ mí níyà even while I'm in Africa because as a journalist mo gbọ́dọ̀ mọ tó ń lọ lágbàáyé kí lè wá mọ́ tí máa present fún wọn tí òwú ti wà létí ẹ. Cotton board ní Asda ni mo ti rà, òun ni máa tìbọ̀ etí ẹ torí etí ẹ yẹn máa ti cotton board bọ̀, máa fàyọ, máa wá kó tilẹ̀ Yorùbá sínú ẹ̀ torí ò ní gbọ́ràn torí bó ṣe rí, torí pé ọ̀nà méjì lọ ṣe, ó lọ báyìí ó ti lọ báyìí. So ẹ ń gbọ́ràn ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílé ẹ gbọ́ràn. Máyẹ̀ kí Tinubu tún Jagaban ó ní èmi ló kàn ó ní very arrogant man. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Bẹ́ẹ̀ ni the fall of the Berlin Wall, Ọlákúnlé jẹ àwọn Kóìkì tó bá sọ Ọlákúnlé tó bá sọ̀rọ̀ máa gbá etí ẹ̀ láti orí screen mi bíbá ìbí náà ní sọ́mu dákẹ́. Àwọn èèyàn múra lẹ̀ kábíyèsí Elédùmarè, ìwọ náà máa lọ múra, mobilization la need. Ọlákúnlé mọ̀ ní sọ́mu dákẹ́ mi. Kóìkì ṣọ́tọ̀ ó ti lè sọ̀rọ̀ jù, eléyìí tó fẹ́ play fún wa ni kò play má ò ń jẹ data wa Kóìkì mò ń jẹ data yín ó yẹ jẹ́ gbé débẹ̀. Tí o bá ń wá fídíò yẹn màá share link yẹn síta, but wọ́n pè ní àwọn wo ló ń ṣe program yẹn, wọ́n pè channel yẹn ní Democracy Now. Àwọn yẹn máa ń sọ gbogbo tó jẹ́ pé ikùn á máa rú tó bá ń gbọ́ pé ìyà tí Britain fi wá jẹ rèé. Ìwọ náà gbọ́n tó sọ, òyìnbó ló fi sọ̀rọ̀. Màá fast forward síwájú nígbà tí bọ̀bọ̀ tí mo fẹ́ kẹ́ gbọ́n ẹ̀ torí ìdí ọ̀dà wọn yẹn ó dà pé yẹn alákòóbá ló fẹ́ jẹ́, bọ̀ eléyìí mo fẹ́ kẹ́ gbọ́n tó sọ. Ẹ mọ̀ pé àwọn Caribbean yẹn, àwọn Jamaica wọ́n máa ń di ẹrù sórí báyìí, Rastafarian. Ẹ ṣáà mọ̀ Bob Marley a lè play ẹni ó ní copyright. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́n tó sọ. Let's take it there. Ẹ jẹ́ àkọ́kọ́ gbélé. To the enslavement, to the movement no, of ilé kọ́ la fẹ́ mo fẹ́ gbé ní tí God ti bẹ̀rẹ̀ sí tàbí ilé gangan mo fẹ́ ká jọ gbọ́ ibi tí wọ́n ti sọ̀rọ̀. Now
mo dẹ̀ fẹ́ ká miss anything tó sọ so ẹ jẹ́ kí lè kọ́kọ́ sọ tiẹ̀ náà ilé kan mo fẹ́ ká ṣùgbọ́n tó sọ ilé kan mo sì fẹ́ ká gbọ́ ta sọ yìí tó gbé ẹrù sórí tó gbé ní Rastafarian ẹ jẹ́ ká gbé ní ìdílé ìsọlọ́nà àdákẹ́. Involvement of British monarchy in the ownership and the operation of the. Torí mo fẹ́ ó bẹ́tà kí orú mú èmi kẹ́yìn gbọ́n tẹ́ ẹ sọ torí mo fẹ́ ẹ mọ̀ pé background mo dẹ̀ wà road trip láwà so mobile studio lọ́kọ̀ sáré bá mi àwọn tí mi ṣiṣẹ́ sáré bá mi because ẹ̀ mọ̀ wọ́n máa ní the grain ball sáré bá mi set up platform kékeré ó ní Mr. Koiki àwọn èèyàn máa dúró dè yín lecture room ni lecture gbọ́dọ̀ máa lọ ẹ bá ń tilẹ̀kùn yẹn so mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí mi I can't do it alone. Aláàjì ní Koiki ó ti ń pẹ́ òun pẹ́ já tètè gbọ́ kínní yìí torí Jamaica ń bínú lọ́wọ́lọ́wọ́ gbogbo wọn bínú ó yẹ jájọ gbọ́. Transatlantic, I prefer to call it, of the European slave trade, the movement of Africans into the Caribbean. And so we now see this movement, and even before Charles I, we can be addressing Elizabeth I, and we see this recurrence, of course, in the names that we're talking about. And so we now supposedly should be mourning the death of Elizabeth II and welcoming a Charles III. But we know them. We know these Charleses and we know these Elizabeths. So there's virtually no mourning for me at this moment. I'd also like to bring in Mutabaruka, the renowned Jamaican poet. Ilé gangan tí fóònù ẹ tó bá gbọ́ràn dáadáa gbèsè tí báyìí èmi á wá ṣàlàyé fún ẹ n tó sọ ní Yorùbá àsìkò eléyìí tẹ́ fi gbọ́ arákùnrin tẹ́ fi gbọ́ yìí mo bẹ̀ yín torí Ọlọ́run sórí fóònù ẹ yẹn increase the volume tv yẹn bá ń gbé sókè díẹ̀ òru ó bẹ́tà kó rú mú ẹ̀mí kẹ́yìn gbọ́n tẹ́ fi sọ mo ti ní kọ́ pa gbogbo fáànù yẹn farabalẹ̀ gbogbo tó sọ wà wá rí i pé ìyá ti mú wá látara àkóbá àdábá tí Britain ṣe fún gbogbo wa gbọ́n tó sọ. Your response to the death of Queen Elizabeth and also the British Empire's relationship to Jamaica. Good morning. I am totally in agreement with the first speaker. And I don't even want to go back into slavery because a lot of people claim that Queen Elizabeth was not responsible for what her ancestors did. She herself said. Ó ní mo kàn fi sáré ṣàlàyé díẹ̀ torí pé bó ṣe ń sọ̀rọ̀ pátúà ló fi ń sọ̀rọ̀ só lè má yí ọ̀pọ̀lọpọ̀. Ó ní àwọn èèyàn kọ́kọ́ máa ń sọ pé Queen Elizabeth èyí tó kú yẹn pé kò mọ̀ kankan nípa slave trade. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ òmùgọ̀ pé Queen Elizabeth kò mọ̀ kankan nípa slave trade. Àbí pátúà ló fi ń sọ̀rọ̀ but máa ṣàlàyé fún yín tó máa yí ẹ dáadáa ìwọ ẹ̀yin tó kù ẹ jẹ́ ká ṣe máa gbọ́ lọ. Slavery was legal at the time, so she don't really recognize what we in the Caribbean is talking about. So we have to realize in 1950. Pé Queen Elizabeth ní ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ọmọ Yorùbá tó ń sọ pé slave trade kí ni nǹkan tẹ́ ń sọ kò yé wa just like bí àwọn Jamaica náà ṣe ń say the same thing. That was when she ascended the throne of England. And if you check the history between 1952 and now, you will see that even though slavery was abolished, but they, what we call it, redefined slavery and called it colonialism. And colonialism in this part of the world was represented by the throne of England. So we're not really talking now about an individual person. We're talking about a corporation, an institution, which is called. So tá bá ń sọ̀rọ̀ nípa slave trade torí pé ó ti mú mi torí ọ̀rọ̀ tá à ń sọ serious. A bá ń sọ mọ́ kí yín alájà bẹ́ ṣe ń wọlé ìrọ̀rùn ló bá dé. Tá bá ń sọ̀rọ̀ nípa pé Queen Elizabeth ìran bàbá ẹ̀ ìran màmá ẹ̀ àwọn generation wọn ló kó wa sínú dààmú yìí. We have every right now
to pull out or we die in Nigeria for what they created. Queen Elizabeth to apologize to fi kú fún kan tí àwọn because kò agree pé in táwọn ṣe yẹn ó wrong. Kò agree pé in tí ìran bàbá ẹ̀ ìran màmá ẹ̀ àwọn generation wọn ṣe fún ìran tiwa kò apologize títí tó fi kú. King Charles náà ti apologize. Òun lélẹ̀ wá ń sọ̀rọ̀ nísìnyí pé mo kàn ń ṣàlàyé fáwọn ìjọrí pátá ló fi ń sọ̀rọ̀ ó lè má tètè yá àwọn èèyàn but màá the next time tá a bá máa gbọ́ fídíò yẹn mo ní ṣe analysis kankan mọ́ ẹ̀ akọ̀ gbọ́ ni so that ẹ̀ ti ní better understanding níbi tá a fi lọ. Ẹ jẹ́ ká continue. The monarchy of England that has totally devastated a lot of the progress we could have made if it wasn't for this what we call colonialism interpreted. Ìran Yorùbá ò bá ti lọ sókè ju bó ṣe wà lọ tí kò bá ń ṣe olórí burúkú tí Britain tó ṣe sílẹ̀ Yorùbá tó fi pè ní Nàìjíríà. Ilẹ̀ Yorùbá ò bá ti rìn jìnnà gan. But we will be there. Ìtarakùnrin sọ nìyẹn pé àwọn ọba ti progress ju báwọn ṣe wà lọ tí kò bá ń ṣe olórí burúkú colonization òfò tó gbé wá tó bá nǹkan jẹ́ ìwọ wá ń sọ̀rọ̀ Nàìjíríà tó bá mọ bínú ṣe ń bí àwọn ilé nísìn inú ń bí wọn ju tèmi gan lọ gbóhùn sókè bàbá àgbà. To us as slavery still. Now we have to remember in our time there was the Mau Mau uprising. Which is a very interesting case. Mau Mau crisis yẹn mo ti ṣe program lé lórí bí Britain ṣe bó ṣe pa àwọn èèyàn ní China ní Kenya not China apology wọ́n pa àwọn èèyàn. King Charles lọ síbẹ̀ lẹ́yìn ìgbà tó di ọba yìí ó lọ sí Kenya kò apologize fún nǹkan tó ṣẹlẹ̀ ní Mau Mau bó ṣe pa àwọn èèyàn àwọn tó ń béèrè ẹ̀tọ́ wọn tá bá jáde fún rally tó bá fìbọn pààyàn kan Britain will be held responsible as well. Torí à ń sọ pé a fẹ́ dialogue ká lọ ẹ̀yin lẹ só papọ̀ ẹni ẹ̀ fẹ́ tu àwa fẹ́ tu tí wọ́n bá yìnbọn pààyàn kan tá bá jáde fún rally Britain fúnra rẹ̀ gan máa fara gbá for what is going to happen. Rally tá fẹ́ ṣe yìí is a big rally kò ń ṣe rally tá à ń bá ń bọ̀ tẹ́lẹ̀. Is a do or die. Wàá lọ dira wàá lọ ṣe gbogbo ohun tó bá gbà pé kí rally kí ó lè wà successful torí bàbá kí tó yẹ sọ pé a gbọ́dọ̀ tún ṣe rally míì mọ́ lẹ́yìn ilé. O rò pé nǹkan kékeré ni gbóhùn sókè. That she was actually named Queen of England when she was in Kenya, and the cruel and wicked things that the British Army did to the African people there cannot be seen as just, okay, that is just something. And she had never granted any sympathy or say anything that would say, well, you know, she have a kind of art. She refused to apologize till she died. Queen Elizabeth. Tó fi kú kò apologize fún nǹkan tí generation ẹ̀ ṣe fún Africa. We cannot fail what we've started. Let's go further. Was taking place. We look in South Africa during the apartheid system. The British is part of that wicked apartheid regime that devastated and killed thousands of Africans who was fighting for right to be a person in South Africa. And it was not till it was recently, even during the time of Mandela and Will Mandela, that we was told that they were still on the list of terrorist groups. And even though England and this queen was ruling at that time, there was no effort to find out what is it they can do to alleviate the problems that confront African people in this part of the world. Now come to the Caribbean.
in this time. The Caribbean has been devastated. We know in history, one of the richest plantation owners, cane owners, was a man by the name of William Beckford. William Beckford got his riches and became one of the richest men in England in that time. And up to this day. Only man don't pay the plantation. Don't pay the plantation. Plantation mean be sugar cane. Just like bí Fúlàní ṣe invade ilẹ̀ wa nísìn díẹ̀díẹ̀ ó jẹ́ ká dá oko. Àwọn ló arákùnrin tó dárúkọ yẹn òun wá láti England ó wá sí Caribbean wọ́n gbalẹ̀ wọn wọ́n wá ń lo ẹrú wọ́n fi ń produce sugar cane wọ́n wá kó lọ káàkiri àgbáyé wọ́n wá ń tà ó wá dolówó. Mo sọ láàárọ̀ yìí mo ní inti Britain ṣe fún India òun ló lọ lọ́nkàn yẹn close to $80 trillion lọ research ẹ̀ kó padà kó nírọ́ ni mo pa níbí báyìí àìtí mo figure tó ṣe fún tọ̀dọ̀ tiwa but the Indian close to $80 trillion value of owó tí wọ́n jí lọ́wọ́ India. Gbóhùn sókè brother mi a tún máa gbọ́ lẹ́ẹ̀kan sí but this time màá kọ́ clear straight without any interruption. When we recognize how much people died because of the institutionalized slavery that they call colonialism, up to this day, the movement of our people, especially in Jamaica now, where our constitution. Ọmọ Yẹmí tó bá lọ látara slave trade. So yẹn ọ̀tẹ̀ bí wọn nù kò upset ẹ̀ ká forget ẹ̀. Àwọn ìyá tọ́jú sómi àwọn bàbá tọ́jú sómi tó ń gbádùn ayé wọn níbi tó rọra wà tó wá di pé wọ́n kó wọn lẹ́rú wọn lọ ń dà wọn sórí omi. Was given to us by England through the hands of the so-called Bustamante and Norman Marley, who was recognized in that time in 1962 when Jamaica was supposed to be getting independent. They went to England and they got a constitution that is now part and parcel of what Jamaicans is supposed to live by. And when we look at that constitution, it does not include ownership of land in Jamaica. You can't do so. Constitution wọn gbé wá láti England kò recognize the owner of the land. If there's another way tí mo fi lè fi òwú yìí sí etí yín ṣé etí ẹ̀ yẹn kí n ti òwú yìí bọ̀ ọkọ tí ń bọ̀dì kí n wá gbọ̀n yọ kó lè bá gbọ́n tí mò ń sọ. Mo ní constitution tí Nàìjíríà máa kọ́kọ́ lò pé nígbà tó dá Nàìjíríà ní 1960 tó create England ni wọ́n ti dálẹ̀. Sórí parliament tó rí yẹn ní UK yẹn jàǹbá tó ti ṣe káàkiri gbogbo àgbáyé kò ṣe kékeré. Wọ́n bó ṣe ń lọ a lè bá ọmọ ṣe fẹ́ jáde ìjọ ẹlòmíì tó bá ní ká jáde náà ó fẹ́ tì wá sẹ́nu àbí ń tẹ̀ sọ́kọ́ nìyẹn. Wọ́n draft the constitution fáwọn Jamaica láti England ní 1962. Constitution yẹn ò dẹ̀ fáwọn ọmọ nílẹ̀ ní right lórí ilẹ̀ wọn. No, kí là ń jà fún lẹ́nu? Ancestral land tó bá ti lose ilẹ̀ then you are nobody. Ilẹ̀ gangan ní nǹkan tó ń pè ní pé o lè máa sì sọ pé èmi lọmọ nílẹ̀ kò ń ṣọmọ nílẹ̀ yìí tó ń jálẹ̀ gbà mọ́ yín lọ́wọ́. Many people don't understand. Ẹ jẹ́ ká continue. By the people. If you go into the courts of Jamaica, it says the Crown versus Tom Shaw or the Crown versus John Tom. That is what we have to face right now. Now, when you recognize that Jamaica is supposed to be an independent city, it's country, most Jamaicans say Jamaica not independent. That even though people say it's like that. When I say
Nigerians are not independent. We don't have independence. Hey, shut up. We are independent country. We are an independent country. And the program, because you can see I've got calls coming through, important calls. We have independent. Koiki. Well, how do you know we are not independent? Didn't you see when they do independence in Nigeria in 1960, October 1st? Let me take it back and let you listen. Let's listen. Poet, musician, your response to the death of Queen Elizabeth and also of the British Empire's relationship to Jamaica. Good morning. I am totally in agreement with the first speaker. And I don't even want to go back into slavery because a lot of people claim that Queen Elizabeth was not responsible for what our ancestors did. She herself said that slavery was legal at the time, so she don't really recognize what we in the Caribbean is talking about. Now, we have to realize in 1952, that was when she ascended the throne of England. And if you check it now, you will see that even though but they, what we call it, redefine slavery and call it colonialism. And colonialism in this part of the world was represented by the throne of England. So we're not really talking now about an individual person. We're talking about a corporation, an institution, which is called the Monarchy of England, that has totally devastated a lot of the progress we could have made if it wasn't for this what we call colonialism interpreted to us as slavery still. Now, we have to remember, in her time, there was the Mama uprising, which is a very interesting case because she was actually named Queen of England when she was in Kenya. And the cruel and wicked things that the British Army did to the African people there cannot be seen as just, okay, that is just something. And she had never granted any sympathy or said anything that would say, well, you know, she have a kind of art to what was taking place. We look in South Africa during the apartheid system. The British is part of that wicked apartheid regime that devastated and killed thousands of Africans who was fighting for right to be a person in South Africa. And it was not till it was recently, even during the time of Mandela and Winnie Mandela, that we was told that they were still on the list of terrorist groups. And even though England and this Queen was ruling at that time, there was no effort to find out what is it they can do to alleviate the problems that confront African people in this part of the world. Now come to the Caribbean in this time. The Caribbean has been devastated. We know in history, one of the richest plantation owners, cane owners, was a man by the name of William Beckford. William Beckford got his riches and became one of the richest men in England in that time. And up to this day, when we recognize how much people died because of the institutionalized slavery that they call colonialism, up to this day, the movement of our people torí
àsìkò wa ẹ̀gbọ́n sókè alàgbà wa tó ń pè. Ọkọ ìkẹ́kọ̀ọ́ ọjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Odò àgbè wa kò ní gbé ọ̀dàlẹ̀. Nǹkan tí mo kàn ní kí n advice àwọn ọmọ Yorùbá exactly gẹ́gẹ́ bí bá ṣe sọ ní last time pé oògùn tí wọ́n ń ṣe ó pọ̀ tí àwọn politician tán sí orílẹ̀-èdè Nàìjíríà yẹn generally wọ́n ló ń ra àwọn èèyàn níyè because ó dàbí lady kan ṣe program kan ara àwọn skit àbí náà ń pè ẹni lady yẹn wá sọ pé ọjọ́ tí àwọn ọmọ Nigerians pé tán bá ready fún àwọn politician pé ọjọ́ yẹn pé Nàìjíríà kò ní gbà wọ́n là ọ́. So gbogbo nǹkan tó fà á náà ni pé gbogbo nǹkan tó ti fẹ́ sójú afẹ́fẹ́ wọ́n màálù tí wọ́n ń jẹ mọ́ gbogbo ìdààmú tó kólẹ̀ kó lè jẹ́ kẹ́ anybody kan rójú tu ara wọn ló ń fà á tó jẹ́ kí kán wá lè fẹ́ dìde láti ronú pé náà pé kán kọ̀yà fúnra wọn. So but tá bá wá rí ború àwọn tí wọ́n dẹ̀ tó wá wà lábúrọ̀dù náà tán tó ní pé Nàìjíríà máa dà jẹ́ pé wọ́n mọ̀ ju statement yẹn náà lọ. To me àwọn yẹn kò sí bóyá fún wọn jẹ́nu Nàìjíríà advice mi fún wọn pé kán fi abroad tán wà yẹn lẹ̀ kán kúkú lọ́mọ bá wọn forí rọ ní Nàìjíríà tán ló máa dà yẹn so that kán jọ swag out kò fi lè dá torí wọn ò lè wà lábúrọ̀d lórí ayé kan wọn advice àwọn tó wà Nàìjíríà pé ó máa dá láì sí pé àwọn bá wọn gbé bẹ́ẹ̀ wọn mọ̀ kan tí wọ́n fèsì. So àdúrà náà ní àwọn Yorùbá ní náà máa gbà ìkọlọ̀ kó kóró wa lágbára láti fi jàjà bọ́ lọ́dún ẹ̀. So ó lè máa rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Contribution. Ẹ ṣé àdúpẹ́ fún contribution yẹn oní weight torí àsìkò wa àti pé torí ilẹ̀ náà aago 10 fẹ́ lọ lù padà ṣe wa on transit torí pé à ń tẹ̀síwájú èmi àtàwọn staff wa a ní ibi tí a ṣe ń lọ ní àsìkò tí a bá máa lọ. Mo kí gbogbo èèyàn wa ẹni tí arákùnrin tí à ń gbọ́ látẹ̀kọ́ tó kàn ṣe ń ṣàlàyé ni pé Queen Elizabeth ó wà ní Kenya ní 1950 something nígbà tí wọ́n pè pé kó wá jọba. Nígbà náà ni a gbọ́ ní pé àwọn Mau àwọn kan náà tó ń béèrè fẹ́tọ̀ wọn wọ̀ fún wọn. Àwọn Jamaica nígbà tó kọ constitution wọn wọ́n make sure pé ilẹ̀ tó jẹ́ kó jẹ́ tiwọn wọ́n gbélé tẹlòmíì lọ́wọ́. Ó rà pé gbọ́ mi just like bá ṣe ń witness ẹ̀ ní ilẹ̀ Yorùbá land lénìí ilẹ̀ Oòduà pé àwọn àjòjì oríṣiríṣi là ń rí tí wọ́n nífẹ̀ẹ́ sí ilẹ̀ wa kò dẹ̀ sí nǹkan méjì wọ́n ò lè kọ́lé sílùú tiwọn ọ̀dọ̀ tiwa ní ìsàlẹ̀ nílẹ̀ Yorùbá ní gbogbo wọn wá ń kọ́lé sí wọ́n ò lè gbé nílùú wọn wọ́n ṣe lọ gbé nílùú wọn bọ̀ nígbà tó yẹ pé wọ́n Nàìjíríà ní gbogbo wa àwa kẹ̀rí bí ń pa wá àti talẹ̀ wa àti ta nǹkan ìbí wa fún wọn ìyẹn tẹ̀ dá ìbéèrè tí mo béèrè lọ́sàn-án àádìtẹ́lẹ̀ lọ́la torí pé mo ní láti lọ nísìn ṣé kò ń ṣe pé àwọn ọba ilẹ̀ Yorùbá ti fi ilẹ̀ Yorùbá dájọ́ síbì kan ṣé kò ń ṣe pé wọ́n ti gba owó orí ilẹ̀ yẹn lọ́wọ́ àwọn ọba wa táwa kàn ń sọ pé a nílẹ̀ kó má jẹ́ pé àjọṣepọ̀ àdéhùn kan ti wà láàárín Fúlàní pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n gbọ́dọ̀ jáde láti wá clear àárín yẹn fún wa àmọ́ a kàn ń béèrè ni torí a kàn ń pariwo pé kí ló dé tó dá sí kí ló ṣẹlẹ̀ kí ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ wọ́n ṣé kò ń ṣe pé ilẹ̀ Yorùbá gbogbo tí ilẹ̀ Yorùbá bá dé Ọ̀yọ́ ní Ògùn ní Èkó ní Ọ̀ṣun ní ìpínlẹ̀ Oǹdó ní ìpínlẹ̀ Èkìtì ìpínlẹ̀ Kogi ìpínlẹ̀ Kwara ṣé kò ń ṣe pé wọ́n ti fi ṣe nǹkan kan àwọn àti Ṣètánì Ṣókótó I don't know
ẹ jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí a tún jọ darapọ̀ ní 2 hours. Ó máa ń dàbí pọ́jọ́ yẹn ò pẹ́ bó ń pẹ́. Àdúrà tá a máa gbà náà ni pé bí arákùnrin ṣe sọ kọ́ pín ìlú yìí òun lọ́nà àbáyọ. Bọ́ká tó máa lọ ẹja gbọ́ ilé. Yorùbá tó bá kọ́ lọ́lá tó kàn lólu fíran kọ̀dọ̀rọ̀ sí ajínasẹ̀ tí ń jà wá jí gan ni. Yarí tó fà kíkọ́rí káwọn ò ní tó kàn náà lọ́rùn ìran aládé. Ó di dandan káwa pàápàá tẹ́rù ara wa pa kẹ́hìn sọ̀rọ̀ sókè lálálá wípé a ò ṣe mọ́. Nínú ìwọ́de làmìlaka mẹ́kàrálì tó bọ́dẹ̀dẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Táwọn akọni wa, aṣáájú wa, òun tàwọn olórí ogun wa, generals wa gbogbo ló tán wámúwámú láti ṣáájú. Ó sì mọ kẹ́hìn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá ti dandan pẹ̀lú àwọn àkọ́jọ́ká àlàkalẹ̀ ètò àti pèsè sílẹ̀. Tá ò lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn ṣèké ṣáájú gbogbo tó wà láàrin wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti jọ wá. Ohun tá a fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí. Jẹ́ káwa náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Torí tó bá di gbẹgbẹgbẹ má gbé sẹ́kùlé mi ní o. Bákan náà fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun kan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Ẹ lè kàn sí wa látòrí www.yorubanationyouth.org fún àlàyé tàbí ìbéèrè síwájú. Ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Prophet Ayọ̀délé Ológun, Yoruba Nation Youth Leader in all diaspora. 803-846-1116 tàbí Comrade Omeyo jẹ́ Homeland Yoruba Nation Youth Leader lórí +234-717-3355 Yoruba Nation no going back. Kéde ìdẹ́sẹ̀ tí gbọ́yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yoruba Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá. Wọ́n kí gbogbo ìgbìyànjú wa pé kò ní já sásán. Adélẹ̀ lérí àmọ́ a gbọ́dọ̀ ṣiṣẹ́ débẹ̀ ni. Freedom kò ń ṣe tán fúnyàn lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin tí ẹ wà lórí WD tí bá gbára kúrò ẹ̀rí pé àwọn màálù tó wà níbẹ̀ yẹn àwọn màálù Fúlàní tó ń jọko káàkiri ilẹ̀ Yorùbá ni. Ẹ jẹ́ ká gbìyànjú. Ẹ̀yin tí ẹ wà lórí bíbà ẹ̀rí pé orí olókùn kọ́ ni o, wọ́n ní orí adé ló ń jẹ́ gẹ́gẹ́ bí bàbá ṣe sọ fún wa. So orí adé là á máa pè é, a gbọ́dọ̀ tún pè ní orí olókùn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a mọ̀ òun náà la ṣe sọ pé tá bá délẹ̀ lérí iṣẹ́ ń bẹ tá máa ṣe. Mo kí gbogbo yín o. Ẹni tá bá dárúkọ fún ìdí kan àbí ìdí kejì ẹ má fi ṣèbínú. Gbogbo yín náà ni a mọ̀ pé wà lórí ètò pẹ̀lú wa. Mo gbọ́dọ̀ lọ nísìnyí torí pé àwọn tíì mi wọ́n ti ń wáìn mi dáhùn pé ìrìnàjò wa ó sì ń tẹ̀síwájú. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Bẹ́ẹ̀ ni mo kí the YSDM tó jẹ́ agbẹnusọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri. Without them àní lè ṣe so much. So a dúpẹ́ lọ́wọ́ wọn fún iṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe. Nígbà tí mo wá lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa olóyè Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí Ajagun, mo kí Kọmíṣọlá Kògbòdòkú, mo kí màmá tèmi náà, mo kí gbogbo ìyá wa lọ́tùn lósì, mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́, mo kí gbogbo wa pé ẹ má yẹ ká bẹ̀rù ẹni tí ó máa ṣẹlẹ̀. Ó ní kankan tí bàbá tú orí kan tó kọ. What will be will be, what will be will be. Bí a bọ́ ṣe kọ́ nìyẹn. What will be will be. Àwa kọ́ la fi ṣe. Àwọn tó máa ṣe àwọn onílẹ̀ ló nílẹ̀ wọn. But àwa physically has to be there. Wọ́n ní ẹ má bínú pé mo fẹ́ pòwe. Wọ́n ní kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ yóò lè gbà. Kò sí tó ti ṣẹlẹ̀ rí. Sera, what will be will be. The future is not ours to see. Sera. Bàbá ló ń kọ́ ilé fún mi lánàá. What will be will be. The future is not for ẹ bá mi cause it's not our own to say. Ẹ bá mi kọ́ síta. Sera. What bàbá ló ń kọ́ ilé yìí lánàá fún mi 90 years old. Ìwọ ń bẹ̀rù.
ṣé kí n tún fún yín ní encouragement ṣé mọ̀ pé bàbá Akíntóyè wọ ọ̀bẹ̀rù kankan ṣá. I keep watching him, I keep looking at him and he's not scared. Bàbá ní àwọn ti ṣetán, àwọn ti ready. So kí wá ló ń bà wọ́ lẹ́rù tí bàbá 90 years old tó sọ pé òun ti ṣetán. Sarah, Sarah, what will be, the future is ours. Máyì kẹ́ni kankan tún ẹ̀, máyì kan gbé ní is coming. Ìgbà tí mo ń gbọ́ program àrólé 10:10 kí tó wind down. Ṣẹ̀rẹ́ yìí tẹ máa ní ẹ fẹ́ báwo la lórí ti sọ ẹ fẹ́ deliver fún Tinubu ẹ fẹ́ deliver polling unit yín ẹ má waste time ara yín. God is our backup, bẹ́ẹ̀ ni Elédùmarè is our backup, Ògún is our backup, Ọ̀ṣun is our backup, Jésù Kristi is our backup. It's a peaceful rally. In tó bá mú wa ṣe rally ní London tí kò ń ṣe ilẹ̀ wa káàbàárẹ̀ nísìnyí àwa àpọ̀ draft ẹ̀ síta ẹ tún kọ́ sí mi létí lẹ́ẹ̀kan sí. Sarah, Sarah, what will be, oyè yìí bẹ́ẹ̀ so mo kí gbogbo alẹ́ nǹkan sí o. We were able to do a rally in London. Wọ́n pa gbogbo títì rẹ̀ fún wa. Ṣáwa la ní UK ni, ṣáwa la ní ilẹ̀ Yorùbá máa dúró. Ẹlẹ́dẹ̀ apariwo adọ̀yọ̀. Má máa sọ pé ṣàti rẹ́dì. Ṣàti ní gbogbo nǹkan. What will be will be. Ọmọ Yorùbá nóhun rẹ́dì, ìwọ sọ pé àìtí rẹ́dì, àìtí ṣetán. Lówó àwọn olóṣèlú yes, lówó wọn. Ẹ̀yin tẹ́ ń deliver polling unit fún wọn láti jọ́ tẹ́ tí ń deliver ilé mélòó ló ti kọ́ oúnjẹ mélòó ló ń jẹnu ilé ẹ̀ gbóhùn sókè ká tó máa lọ lẹ́ẹ̀kan sí tó bá yọ ọ́díò yìí tẹ́ bá débẹ̀ tẹ́ kọrin pé mò ń jó bóyá copyright ni ó dìgbà tá a bá parí program yìí it could take some days or weeks tó bá ti yọ àní lè máa lò mọ́ tó bá ti yọ àṣì máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan if otherwise ẹ máa gbọ́ ohun tèmi gbóhùn sókè. Sọ pé fíìmù ni kẹlẹ̀ mọ̀ kí bàbá Akíntóyè intelligent man 90 years old èmi ò tẹ ẹ̀gbọ́n lè mú gbọ́ bàbá ń kọ́ lànà fún mi live video blog or like ẹ̀ ọ̀dà ànílè lórin yẹn o ti ṣó pé fídíò orin yẹn copyright ni Sarah, Sarah ọ̀ṣà lè blọ́ọ̀kì tèmi what will be will be. Sarah, Sarah. Tí get it right. Máa sọ òyìnbó lórí social media. Máa sọ òyìnbó nínú Zoom. Ilẹ̀ yín ló ń gbà lọ yẹn. Má tètè darapọ̀ mọ́. Mo kí gbogbo ilé nǹkan sí o. Koikimedia bringing the world closer to your doorstep. Oran Ayọ̀lá máa sùn all the way from Africa as we continue our journey. We'll be back again when I don't know, but my team will always be out there. Follow us on Twitter, follow us on Instagram, on LinkedIn,
tomorrow tá a bá máa ṣe program ọ̀bí alọ́túnla a fẹ́ mọ̀ ṣé kò ń ṣe pé àwọn balẹ̀ Yorùbá wọ́n ti lo ilẹ̀ yẹn fún kọ̀ọ̀kan ni wọ́n ṣe ń dákẹ́ tí wọ́n lè sọ fún wa torí mo ní kí nǹkan tí ẹ bá filẹ̀ yẹn ṣe ẹ jẹ́ ká mọ̀ a máa rúbọ ni a máa bẹ Ọlọ́run ni a máa ṣètùtù ni a máa lọ lé àdúrà ni ṣé kò ń ṣe pé ẹ ti gbé fáwọn Fúlàní tó jẹ́ ṣètánà Ṣókótó ẹ jẹ́ ká tún pàdé nígbà tí Elédùmarè bá tún ní àjọpàdé. Good night from here and let's say mo dúpẹ́ o torí pé orin tí mò ń play lẹ́ǹkan yẹn lọ́ṣẹ́ sọ pé fídíò yẹn yeah, the video contains music or audio that may belong to somebody else àti rí àti gbọ́ Facebook gan náà like it. All right, that's fine. Thank you so much. God bless Yoruba land. God bless every one of us. Ìwọ tó monitor spirit èyí tó ń ṣe ní bíbà tó ń fún wa ní bíbà wàhálà hypertension wà ní BP o wà ní BP ó ti máa sọ tẹ́lẹ̀ bomb bastard oran ayọ̀lá máa sùn.